wọ́n mọ̀ bèrè lọ́rùn pé àná ni Wednesday ta sọ pé a máa pàdé tó bá di Monday. I'm telling you, kádìjú kàlá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá àánú la kú rí gbà àtàbí tẹ́tẹ́ ni pé lágbára Ọlọ́run a máa pàdé yín lọ́jọ́ Monday. And here we have Monday to today. Tí wàá tọ́pẹ́ ó ṣe kọ̀ǹgẹ́ ọ̀rẹ́. Ẹ̀yin rẹ̀ kì í because àmọ̀ pé ẹ̀ ti ń dúró dè wá láti gbà wá lálejò bó ṣe ń lọ lẹ́tọ̀ as e dey go. Báwo ni weekend yín? Hope you enjoy that. Ṣé relax abẹ́ lọ sí party ni? Anyway. Ṣé ó lè sí weekend kan kó má sí party? Party máa wà. Ó gbọ́dọ̀ ni. Ó máa wò di dandan. Bó ṣe mọ ló máa mọ. Exactly. Party gbọ́dọ̀ wà. Yes, bó ṣe mọ ló máa mọ ọkọ ìyàwó máa ṣe lọ́dì. Okay now. Temitope lorúkọ mi o, you call me Topsy Baby. Good afternoon. Topsy Baby. That's my name. Èmi náà kí yín pé ẹ ṣeun gan ni a kú ṣe ní ẹ kú àmójúbà wa. Ọ̀sẹ̀ ayọ̀ ọ̀sẹ̀ ìdùnnú lọ́lọ́run á ṣe ọ̀sẹ̀ yìí fún gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wá. Fúnkẹ́ Táíwò Ọláoyè òun náà lorúkọ mi. You call me FTO. Ó kí yín ẹ káàbọ̀ sórí ètò bó ṣe lọ. Ẹ ti mọ̀ pé tó bá ṣe lọ làwọn máa ń tẹ̀lé tá a máa ń ja yín sí láti jẹ́ kẹ́ mọ̀ tó bá ṣe ń lọ láàrin ìgboro. A tún ti dé lọ́sẹ̀ yìí. Wow. Yeah, we want to start on a very good note. On a very good note in the sense that wọ́n ní tí àgbà tó bá dàgbà tán tí wọ́n rí bí àgbà rè kọ́lọ́run ọba kó jẹ́ kí wọ́n rí ẹni fẹ̀yìn lẹ̀ fún. Adíá fún Adékọ́lá Gabriel Oyèwọ̀. Àwọn àgbà òṣèré nìyẹn. Popularly known as Uncle K. Àwọn àgbà òṣèré nìyẹn. Ẹni tí ó sílẹ̀ fi aṣọ bora tí ó ṣípò padà because artists don't die. Wow. Wọ́n kú. Iṣẹ́ ọwọ́ iṣẹ́ rere wọn. Exactly. Ó ṣì máa because a ṣì máa wo fíìmù wọn. Oh sure. Títí láíláí. Sure. Ọmọ tí wọn ò tí ì bí nígbà tán art ó ṣì máa wo fíìmù wọn. Sure. Uncle Kola Oyewo, that is what we called him when we were in school. I happened to be one of his students. Yes. Ṣé mo pé àpò àwọn èèyàn mọ̀ pé lecturer ni wọ́n? He was a lecturer, but kó tó di pé wọ́n lecturer, kó tó di pé wọ́n lecture. He did not lecture me actually. They were called theatre labs. Okay. Yes, he belonged to the Awo Facility Theatre of Obafemi Awolowo University, Dramatic Arts to be precise, which I happen to be one of the alumnus of DASA, Dramatic Arts Students Association. Obafemi Awolowo University. Then kó tó di wípé wọ́n kàwé wọ́n di lecturer. Okay. He was member of Awo Varsity Theatre. Each theatre art department all over the world in Nigeria. Wọ́n máa ní theatre lab. Theatre lab are like models. Okay. Exactly. You know, in architecture, wọ́n máa ní model. Oh, exactly. So they were the ones that are doing the practicals for us. Exactly. Yes. So I remember those period, Uncle Kola Oyewo, Tunji Ojeyemi. Yes, it's from Ikenron. I remember that. Late Adewale, Dada Ondolapo. I remember, yes. Yeah, one of his children, one classmate. Okay. Dada Ondolapo àti Yomi. Adewale, yes. Then Jimo, Uncle Fatomilola, Peter Fatomilola. Then there's another man that we call the Long Man. He happens to be one of the kings, Ni Ile-Ife. Wow. Yes, one of them. There's another Baba from Gbọ̀ngán again. Each person, tí mo ń dárúkọ yìí ló ti ní roles tí èèyàn kọ̀ọ̀kan tí ó ń ṣe. Uncle Kola belongs to the acting. Okay. Eré orí ìtàgé, bọ́n ṣe ń gbẹ́sẹ̀ and all that, bọ́n ṣe ń move. Because you don't just come on stage. Kò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní no. Bí o ṣe bẹ́ ṣe máa memorize the line, how you're going to enter the character. Kì í ṣe kó máa kà nǹkan lọ́ngbà tí ṣe wípé wọ́n ní kó act ẹ̀ ni. Even if it is poetry, there are tones. Ibi tí wà ti modulate wa, ibi tí wà ti bring kí lorúkọ ẹ̀ tone down. Gbóhùn sílẹ̀. Acting go ni Uncle Kola Oyewo ni àwọn náà ń kọ́ wa ní àwọn náà handle practicals. We have lecturers that do the theories. Àwọn náà máa kọ́ wa nígbà yẹn. Dance Oni Tunji, Uncle Tunji Ojeyemi, I think. Exactly. Bíọ́dún Adéjùmọ̀ bàbá mi tó bá ti ń rántí exactly happens to be my ancestors.
Okay. Gbemu, our own Gbemu was my ancestor when we were in school. We call our seniors our ancestors. So Uncle Kola Oyewo is our ancestor. Okay. Even while he was on Earth, although what he transcends to the other realm, is still our ancestor. So each àwọn kan wà tó jẹ́ pé music náà ń kọ́ wa. There's this man tí mo sọ pé wọ́n wá láti Gbọ̀ngàn. I think he's late now. Mo ti gbàgbé orúkọ wọn. Music nìyẹn. Àwọn tó ń kọ́ wa ní eléyìí tá à ń ṣe yìí for television screen. Presentation. Exactly. Okay. How to talk, how to say it, how to face the camera. But mo hope pé ó ṣì wà up to now. Of course. Wow. Of course. On mo ṣe sọ pé each theatre art department, each dramatic art department ló máa ní theatre lab. Àwọn èèyàn náà ń kọ́ wọn ní practicals. Every phases of production òun ló ti ní èèyàn kọ̀ọ̀kan tí ó ń kọ́ wọn. That's good. So Uncle K then kò bọ́mọdé ṣe kò bá gbà ṣe àbí kí ló máa ń sọ yẹn. It was down to heart. He was a lover of everybody. Wow. Kò sẹ́ni tí ò like wọn. So I think there was a time because I happened to interview him while he was an adjunct lecturer at Ado Ekiti. Yes. So ibẹ̀ náà ti tún sọ story yẹn fún wa again wípé there was a time tán ní gbogbo àwọn tán jẹ́ bíi theatre lab yẹn tán wà ní Awo Varsity Theatre. Most of them they do not go to school, wọ́n attend to school. But by virtue of talent tán ní àti training tí wọ́n gbà gbogbo àwọn Peter Fatomilola and co. Are you telling me kó wọn lọ school? Peter Fatomilola. No, wọ́n ní formal training. But they have that talent. Wọ́n wá tún ṣe kí ni wọ́n ṣe training fún wọn ọmọ nígbà yẹn. But one lecture now. Fatomilola. No, as in Baba. Yes, that is where I'm going. He later attended school. So wọ́n wá ní wọn kàwé nígbà yẹn wípé àwọn tí wọn kàwé o tán ní degree o gbogbo wọn máa lọ. Wọn kàwé bọ̀ wọ́n ní there is this course tó máa ń ṣe apart from pọ́ní talent wọ́n ṣe training wọ́n ní certificate in dramatic arts. There is yes, I think it's still in place till date. Bẹ́ẹ̀ni, the likes of Asake tó ń kọrin yẹn, I think this is what he went to do at Ife. So on bó ṣe láwọn kàwé ní ẹ̀ wípé wọ́n máa dá gbogbo àwọn dúró. The VC then was Professor Wande Abimbola. So wọ́n wá lọ bá wọn wípé bàbá ẹgbọ́n wọn láwọn ní degree wọ́n máa dá wọn dúró. And Baba said, I play anyway. Larotimi, gods are not to be blamed. If you read that book, Uncle Kola Oyewo was the character of Adewale. And you know the character Adewale, you know, gods are not to blame. And he acted it so well. Gidi gan, there was a foundation, no, nígbà yẹn tó ń sponsor, this Ford Foundation tó ń sponsor ilé kò ń gbà yẹn. So it became so popular. Ẹni tó wá nírú ẹ̀bùn bẹ́ẹ̀ yẹn tí ò tó wá kàwé mọ́. Tẹ̀wá ní pé kó kúrò ní square environment. Wọ́n ní nǹkan tó wá prompt àwọn nìyẹn pé yes, ìgbà tí Professor Ṣọ́fíìsì ti sọ fún àwọn wípé pé wọ́n lọ go to school now. Àwọn délé báwọn ṣe sọ fún ìyàwó àwọn nìyẹn pé àwa o obìnrin o. Wo ọkọ rẹ fẹ́ lọ kíláàsì o. And all that. Wọ́n ní kò dẹ̀ sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ ẹ lè lọ school. Just like that. Ìyàwó ń bọ̀ láti ibi iṣẹ́ lọ́jọ́ kejì ó gba fọ́ọ̀mù GC fún wọn. I At that remember age, the story he told me very GC. well. Yes. Meanwhile, his second born, Yemi Oyewo, was in 200 level, I think, dramatic arts. Why Wale Oyewo was in English. His first son, Go read English from OAU. Then the second born one, Yemi Oyewo, was in 200 level. Meanwhile, that certificate course, Baba ṣe, Ọlọ́run dẹ̀ ṣe, wọ́n láwọn ṣe GC. After tán ṣe GC tán, wọ́n ní 5 credits. Ó pé wọ́n ṣe register fún kìíní yẹn. Wọ́n wá ṣe another certificate. So certificate tán ṣe yẹn pẹ̀lú eléyìí tán ní wọ́n ṣe fi ń wọ 200 level nìyẹn. Ó dàbí prelim. But the prelim is not that direct. Wọ́n máa ṣọdún méjì. Is either in 1 year in drama, 1 year in music, or 1 year in Yoruba language. Okay. So wọ́n ṣe wá combine certificate méjèèjì yẹn, you now enter dramatic art. With his second born, Yemi Oyewo. Exactly. So I remember very well in the Pit Theatre, everybody, tí lecture bá dé báyìí àti bàbá àtọmọ eré ní kìtìkìtìkìtì láti lọ gba seat. Wọ́n wá ríra wọn, ṣé mọ̀, àwọn ni wọ́n ń kọ́ wa tẹ́lẹ̀. But now, students. No. Uncle Kola Oyewo Ibai 100 times. Wow. He is indeed an actor. Wọ́n ti sọra wọn di kí lorúkọ ẹ̀ ọmọléèwé so tí wọ́n pẹ́ wọ class. Wow. Débi pẹ́ nìkan wá sọ̀rọ̀ sí wọn pé bàbá àgbà. Láì pé kí ló tẹ̀ ṣe pẹ́. So he was a role model. In fact, bàbá pass gan ju Yẹmí lọ.
at the end of the day, exactly. So from there, on ṣe first degree tán. Ìgbà yìí láàárọ̀. UI. Wow. Wọ́n ṣe masters on. After masters, wọ́n padà wá ṣe PhD. After tó ti marry nìyẹn. Exactly. And I remember he said, Baba Oluwakomolafe, Gabriel Oluwakomolafe, he was the HOD then in the dramatic art. But on she first degree, tán wọ́n láwọn fẹ́ lọ, she masters. He said he was even the one that encouraged him. But she bito wa afimo náà lélẹ́yìí. Go for your masters, go and do your PhD. Then you come back to academics. Ọlọ́run ti fún ẹ nímọ̀ yìí. So bí Ọlọ́run ṣe díẹ̀. And he was an associate professor. Kó tó di wípé register our condolence with the Oyewo family, most especially Wale, Yemi, and the brother Ọlọ́run ọba a jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Ẹ kú ẹ̀yin bàbá, ẹ dẹ̀ kú ìtọ́jú wọn. Ẹ̀yin wá dá lágbára lọ́wọ́ Ọlọ́run. Àti gbogbo agbo òṣèré pátápátá. Ẹ kú ara fẹ́ra kù. A kú ara fẹ́ra kù ẹni rere tó lọ the media. And here we are today. So Uncle Kola, ẹ ṣé o. Thank you so much. A máa ṣèrántí yín ní gbogbo ìgbà. Títí láéláé. Ẹ ṣé o. Thank you for the impactful life you live. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹfà, òun náà ni ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ gbígbógun ti ìlòkulò àwọn arúgbó lágbàáyé. Pẹ̀lú bí òní dẹ̀ ṣe jẹ́ ọjọ́ kẹẹ̀ẹ́dógún ọ̀hún nínú oṣù kẹfà, lóòótọ́ gbogbo wa ni a máa ń fẹ́ ṣe bí èwe. Àwọn bá máa ń sọ pé àgbà ṣòro ó dà. Ǹjẹ́ àti ẹ̀ máa ń fìyà jẹ àwọn arúgbó bí lóòótọ́? Kí ni àwọn nǹkan tá a máa ń ṣe tá a fi máa ń fìyà jẹ àwọn arúgbó? Ṣé a kàn máa rí ọ̀dẹ̀wò sùsù máa dẹ̀ máa fìyà jẹ òbí tó bí mi lọ́mọ? Àbí àwọn action and inaction wa kan wà tá à ń ṣe tá a mọ̀ wípé ní tá à ń ṣe yẹn à ń fìyà jẹ àwọn arúgbó wa ni? Ẹ má sì jẹ́ ká gbàgbé gbogbo wa là ń gbàdúrà ká gùn lẹ́mìí. Ìgùn lẹ́mìí yẹn òun nípa àwa náà fẹ́ darúgbó. Ìtumọ̀ sí wípé bó pẹ́ bóyá àwa náà ń bọ̀ wá di àgbàlagbà tá a di arúgbó lọ́jọ́ kan. Báwo la ṣe ń ṣètọ́jú àwọn arúgbó tó yẹ ká fún àwọn arúgbó wa? Eléyìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì òun náà ni ohun tí. Fantastic. Yes, you will see it. Ẹ káàbọ̀ padà sórí ètò bó ṣe ń lọ. Ó sọ pé a lọ sí ilé agbára, mò ń ṣàlàyé fún yín pé tá bá padà dé. Òní tí ń ṣe àyájọ́ ọjọ́ fífi òpin sí ìfìyàjẹ arúgbó. Òní gangan ló bọ́ sí. Olóòtú wa ní pé ẹ jẹ́ ká wò ó ọ̀nà wo la lè gbà ṣètọ́jú àwọn arúgbó wa. Kí ni àwọn nǹkan tó jẹ́ gẹ́gẹ́ bí ìpèníjà fún arúgbó àti àwọn tí àwọn arúgbó yìí wà ní ìkáwọ́ wọn? Ọ̀nà wo la lè gbà ṣìkẹ́ wọn? Kí ni àwọn nǹkan tó ń jẹ wọ́n yà? Kí ni àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa wọn àmọ́ tá a mọ̀
torí pé ńgbà táwa gan ò tí ì darúgbó báwo la ṣe fẹ́ wọ́n lé ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni torí pé àti ìsìn ṣù wọn ó possible ká má mọ want wọn àtàwọn needs wọn eléyìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì òun náà ni ohun tí a fẹ́ yiriwo lórí ètò bó ṣe ń lọ lọ́sàn-án yìí gbogbo àwa tí alárúgbó lé àbáwá tá a mọ̀ páwa náà bọ́ wa darúgbó dandan ni fún wa láti wo ètò tòní torí pé mọ̀kànmọ̀kàn lóye nǹkan ó ń bọ̀ wá kà wá náà ẹ kí tèmi tó pẹ́ kó máa kí àlejò wa kọ́kọ́ káàbọ̀ sórí ètò. ẹ jẹ́ kí n máa kí elder Tessa Ọláṣewéré Òṣìbọ̀gùn. She is an elder care advocate, trained nurse, healthcare entrepreneur, and the Chief Executive Officer of Assurance Imperial Home, a leading provider of elder care and caregiving support, servicing families across the globe. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ kú ìjókòó, ẹ káàbọ̀. inú wa dùn láti rí yín mà. Ẹ ṣé gan ni. ẹ ṣé gan ni. Ẹ ṣé láti gbà mí lálejò. Before we would go deep into the program, I just want to know. We want to know your age. Oh my God. I don't want to know my age. Please, yes, it's very important. Really? Yeah, please. Well, I'm an elder. Yes. Really? Yes, I'm an elder and I'm 73 years old. You're what? 73 70 years. what? 3. You look so 17 sweet. years old. 17. No. You said you are 73. Does she look 73? Wow. Thank This God. is great. Grace of God. You look so sweet. Thank you very much. Wow. Wow. You will tell us the secret when we Amen. get there. Okay. Wow. You will get Who there. else? Amen. Who else? Amen. You will get there. Amen. Tá là ń pè ní Arúgbó. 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 Ó ní ọ̀nà méjì tẹ́ ti lè wá arúgbó. Okay. Ọ̀nà kan tèmi ń wá arúgbó ni pé kò sárúgbó ń Ghana. Kò sárúgbó ń Kò Ghana. sárúgbó ń Ghana. Wow. Màmá mi ló dẹ̀ ti máa ń sọ bẹ́ẹ̀. A ní kò sárúgbó ń Ghana. Nigeria gan kò sárúgbó. Kò Look at sárúgbó you. ń bá Nàìjíríà náà. Yes. Torí bí wọ́n bá ṣe ṣe rẹ̀, ló ṣe máa bá rẹ̀. It's how you lay your bed, you lie on Amen. it. Ìyẹn bẹ̀rẹ̀ láti oúnjẹ jíjẹ. Ní age wo? Irú oúnjẹ wo? Láti kékeré títí tẹ bá dàgbà tẹ bá wà ní ara abilékọ fún ara yín. Orú oúnjẹ tẹ̀ ń jẹ. Fruit tẹ̀ ń lò. And nǹkan tó tún ṣe pàtàkì táwọn èèyàn púpọ̀ ò mọ̀ ní omi. Omi mímu is number one. Plain water. Plain water is number one. Ṣé a lè sọ pé ara oúnjẹ jíjẹ náà ni omi mímu yẹn? It's even more than oúnjẹ jíjẹ. Because fún ara wa, you have to hydrate yourself so that your organs can work well. And the minimum amount of water that is meant for anybody is, Sherry, it goes 75 liters. Soft drink. So, no. Water. Water. An average person should take at least 3 of it a day. 2? 3. 3. Okay. Per day. Per day to hydrate, or 6 to 7 pure water. Sachets, All yes. Omi ṣe pàtàkì lára. Is it before food or after food? Anytime. Wow. Like you're sitting down here, you have a bottle of water by your side, sip it up. Zip here. Okay. Kì í ṣe eléyìí tá a máa gọ́. No, not the one after meals. Okay. The one after meals, it's added. But the most essential one is the one you just take after meals and you're sitting down, testy, you feel it. It helps to regulate your blood system, it helps to regulate your organs and things like that. Okay. And it flushes out impurities in your body. Okay, à ń sọ̀rọ̀ nípa pé ta ni arúgbó. Arúgbó ni àwọn tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ní at the age of maybe 60. Okay. So you are arúgbó. I'm arúgbó. Mi jí arúgbó ni mí. Ẹ kàn look. Say that. I am happy to Ẹ kàn say. look 50 something. I am really happy. I am really happy to say. So from 60 upwards, yes, is arúgbó an ni elder. wọ́n. Yes, is an Okay, elder. no wonder it is even in the civil service road after 60 years. Yes. You were. retire. It is compulsory that you retire. Because at that time, it's a circle. Wọ́n ṣe máa ń sọ ṣe àpò àti wà ní kékeré àti kọ́ bá ṣe ń rìn àti kọ́ bá ṣe ń lọ sí school a marry a bímọ, you reach your peak and you're coming down the slope. And at that age of retirement is like 65 to 70 arúgbó ti dé. Wọ́n wá sọ pé èní tó ń ṣe 15th of June ní àyájọ́ gbígbógun ti
ìfìyàjẹ àwọn arúgbó, how possible it is láti wò sùnsùn kí n tẹ̀ máa fìyàjẹ arúgbó mi. What are the things that man ṣe? What are the action and inaction wa ta fi fìyàjẹ àwọn arúgbó? So most people, mo sorry láti sọ nílùú àtàwà yìí, we don't know what abuse is. Ìfìyàjẹ arúgbó is abuse. And most of them will more pé nǹkan táwọn ń ṣe nìyẹn. Pé wọ́n fìyà jẹ wọ́n ní ọ̀tọ̀ ní nǹkan táwọn ń pè é. Bí kíni? Bí sẹ́yìn arúgbó yín jókòó sẹ́yìn. Bí ó wà lórí wheelchair, ẹ kò tí ẹ fi kíní wheelchair yẹn ẹ ti pamọ́ bẹ̀ àbí ẹ ti sínú ilé. Ẹ jẹ́ kó jáde. Ó máa disturb wa. Ó máa disturb yín. Ṣé à ń fìyà jẹ wọ́n nìyẹn? Ìyá ni. No, torí tó máa lọ síta ṣe mọ àwọn arúgbó àwọn ìwà kan wà tó máa ń wù. Ìyẹn tún yàtọ̀ máa débẹ̀. Okay. Tí ìyẹn ìtẹ̀ ń sọ yẹn ọ̀nà púpọ̀ ò mọ̀ pé disease kan wà tó ń jẹ́ dementia àti Alzheimer's. So isolation ni eléyìí tẹ̀ ń sọ yẹn káwọn bí family jókòó báyìí kán wà ní sitting room kán máa wo television kán wá ti àgbàlagbà mọ́nú yàrá. Àwọn kan wà tó jẹ́ wípé at that 60 years they are still very very active. Yes. Àwọn kan dẹ̀ wà tó pé they are inactive. Which one are you talking about? I'm talking about the inactive one. Okay. That they can't do, like I told you about the pattern. So today we come to your one lady, the mom who need help when she will wear. She won't. Ó fẹ́ jẹun, tó yẹ kó jẹun ní the right time. Wọ́n ní tètè gbóúnjẹ fún. But I was a witness of one elderly person. Tí family ò sí nílùú yìí, wọ́n wà abroad. Wọ́n dẹ̀ ń fowó ránṣẹ́. Ìgbà tó máa fún ìyá yẹn lóúnjẹ, ẹsẹ̀ díẹ̀ wọ́n gbé sínú oúnjẹ fún ìyá. Wọ́n ló lè nítorí calcium. Calcium kọ́. Torí eegun. Eegun ṣebí nǹkan mi wà tí ó lè jẹ á fi ẹsẹ̀ díẹ̀ sí á dẹ̀ fa ẹran á fi protein sí. Ẹran díẹ̀ wà lára ẹ̀jẹ̀ jẹ. Ẹran díẹ̀ wà nípa pàbó. So irú ẹsẹ̀ adìyẹ it is an abuse. It's an abuse. Isolation is an abuse. It's an abuse. It's not letting her use her fundamental human right. You are taking her right from her. Sometimes a máa sọ pé wọ́n ti dàgbà nǹkan báyìí náà lè jẹ nǹkan báyìí kan náà lè jẹ. Àgbàlagbà dẹ̀ máa insist wípé nǹkan báyìí ló ń fẹ́ jẹ. I witnessed a scenario tí màmá yẹn wọ́n náà like sweet láti kékeré wọn. Tó tọ́ bá ti wá fún wọn ní sweet màmá máa sunkún wọn máa láti máa sọ fún wọn pé màmá ti yá dídìrín. Cherry, a lè gba nǹkan lọ́wọ́ ọmọdé lẹ́ẹ̀kan náà. Nǹkan tí wọ́n ti dọmọ kékeré bẹ́ẹ̀. Ti dọmọ kékeré. So abuse ni tó ń ṣe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ lè dínkù sí méjì. Wọ́n pé kẹ́ wá withdraw ẹ̀ pátápátá ẹ̀ ń pa olúwa ẹ̀ lọ nìyẹn. Okay. With your explanation, jẹ́ pé bí ọmọdé ṣe ní right, àwọn arúgbó yẹn náà ní right. Arúgbó ní more right. More right. More right. In Nigerian parlance or abroad parlance? Here in Nigeria. Which law are you talking about? Elderly abuse. There is no law, but there need to be laws that guide the elderly. There's a lot of abuse in speaking. Orí ẹ̀ fọ́, orí ẹ̀ bàjẹ́. Tó máa ké mọ́ wọn. It's an abuse. Bọ̀ ṣẹ́rí lóòótọ́ gbogbo wa náà ni à ń gbàdúrà pé ká dàgbà. Àmọ́ àwọn ìwà kan máa ń wà lọ́wọ́ àwọn àgbàlagbà yẹn. Tó yẹ pé tí kò bá di pé bóyá fi agídí ṣe nǹkan kan fún wọn, wọn ò ní ṣe bọ̀rọ̀bọ̀rọ̀. Abuse la fẹ́ pè yẹn. It's for their own good. It's an abuse. Okay, àgbàlagbà tí òtútù mú, tí everybody mọ̀ pé òtútù mú. Okay. Torí health wọn, a ní pé kí wọ́n wọ́n mọ̀ kán wáṣọ tó máa gbọ́ òtútù. Màmá yarí àbí bàbá yarí pé no, òun ò wọ̀. Ẹ mọ̀ because wọn mọ̀ pé arúgbó yẹn ti ní dementia. Wọ́n feel ẹ̀, kò ní feelings. Kò tiẹ̀ ní gbọ́ ti yín ni, kò mọ nǹkan tó ń ṣe. It's the approach of individuals. Ẹ̀sìn tọ́mọ yín pa kékeré, ó ń sunkún kí náà, okay, jọ ọkọ mi má bínú, tó bá ṣe lè máa fún ẹ sweet. Bá ṣe máa ṣe fáwọn ọ̀dọ́ yẹn. Yes. Wọ́n sọ fún yín pé wọ́n ti dàrú, wọ́n ti dọmọdé. But there is very sound upstairs. Yes. Ẹ̀kọ̀ọ̀kan yẹn tó bá yarí, and you can't force them. Especially àwọn àgbàlagbà tó ti jẹ́ pé wọ́n ti wà tó yẹ kó wọ́n lówó tó ń ṣe kìíní rí. You know, ẹ máa gbọ́ èmi rèé láyé mi,
Then there's this kind of regret pé èmi rèé láyé mi, èmi rèé láyé mi. Náà ni mo ti wá dì báyìí. Èmi náà mo ti wá dì báyìí. Tí ọmọ máa bá mi sọ̀rọ̀ báyìí, tí kìíní kan máa bá mi sọ̀rọ̀ báyìí, ṣé mọ̀? So it's your approach. A ṣe, but bá ṣe máa bá wọn sọ ni. Okay, what of àgbàlagbà tí ẹ ti rí pé wọ́n ti da àgbàlagbà, wọ́n need the help. Gbogbo àwọn help àtẹ̀lẹ̀ ń fún wọn. Wọn tọ́jú wọn dáadáa. So ẹ decide pé okay, kan kẹ́ move wọn sọ́dọ̀ yín. Ẹ mọ̀ pé àwọn míì máa yarí láíláí mi ò kúrò nílé ọkọ mi ò lọ. Ó wà bẹ́ẹ̀. Ṣàbíùsì nìyẹn. Tàbá ní pé ká fi tipátipá mú wọn kúrò ká wá gbé wọn wá sílé wa. Ẹ ní fi tipátipá mú wọn kúrò. Ibi tó ti wà use ẹ̀yin lẹ́ máa wá ways tẹ́ máa jẹ́ kó wà ń bẹ̀ ni. Ibi tó ti ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ lè mú wọn lọ sílé yín kó má pé 2 months kó kú. Kó ronú. Yes. Freedom ẹ ti gbà lọ́wọ́ ẹ̀. Lifestyle ẹ ti gbà lọ́wọ́ ẹ̀. But ilé tí wá wà more conducive than ibi tó ń gbé o. Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀. Tibẹ̀ ẹni ká ti make wọn comfortable nǹkan tó bá máa need. Nǹkan tó bá máa need ibẹ̀ ẹni máa make wọn comfortable. Ẹ revamp ilé wọn. Ẹ jẹ́ kó wà more comfortable. Bathroom tán tí máa ń ṣubú tá àgbàlagbà máa ń ṣubú lẹ́ẹ̀mẹ́wàá yẹn ẹ reconstruct ẹ tó lè mú wọn ṣubú ẹ reconstruct ẹ tile ẹ fi non-slip kìíní sí kẹ tile so that tó bá wọn bẹ̀ wọ́n ṣe ṣẹ́dá wọn tí ẹgbà kẹ́rà fún lọ́ọ̀lẹ̀ ẹgbà kìíní ẹ láti mú wọn lọ ṣe check up. Besides that, they have dementia and there are 7 stages of dementia. Stage 1, stage 2, stage 3 till 7. Wow. And there's another thing tágbàlagbà máa fi ń ṣe gbogbo ìwà bẹ́ẹ̀ yẹn tó máa ti ní UTI. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Urinary tract infection. Which is the major cause of aggressiveness of the elderly. Tí ẹ bá ti rá àgbàlagbà tó calm tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń ṣe gbogbo nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ all of a sudden tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kanra tó bẹ̀rẹ̀ sí ń mú tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ tó bá ṣe kinní kan tó máa ṣe. Kí ló kọ̀ sí? UTI. Infection. So Infection. a gbọ́dọ̀ máa lọ ṣe check up fún àgbàlagbà like every 6 months. Okay. Every 6 months. One sick. Especially tí wọ́n bá mú mi tí wọ́n bá tó wá mú mi ó wá make matter worse. But wọ́n fẹ́ mú mi torí pé kí ni wọ́n fẹ́ máa lọ tọ̀tọ̀tọ̀ in nail cage. Ẹ jẹ́ kí n tún ṣàlàyé kan fún yín. I discover pé wọ́n fẹ́ mú mi tòótọ́. But tẹ bá mú Lucozade tẹ bá fi sínú omi àbí Ribena àwọn tó bá ní diabetes ni o àbí ká jẹ́ kó dùn díẹ̀díẹ̀ máa mú. I have a couple of patients mo rí pé obìnrin every time dehydration UTI. She wasn't taking enough fluid in, so we started putting a bit of this, a bit I change. Recently, I'm going to elderly people's home, senior citizens' home. It is never part of our culture. Yes. And especially in these climes, especially in Africa, we live a communal living. Yes, we do. Whereby our elders live amidst of us. Yes. But because of civilization, àwọn ọmọ àti kúrò lọ́dọ̀ wọn lọ máa dágbé, ó lè má jẹ́ within that town. So how do we maintain and take care of these elderlies? Well, and how do people accept taking them to homes? Yes, like you said, it was an abomination. Yes, so. Big abomination. At least in my set. Pé kàmú ìyá yín lọ sí ọmọ wà láyé kí wá ló bímọ fún àwọn tó wà ń tàn tó máa ṣépè fún pé báyìí ọmọ yẹn. But ayé ti change. Kí ló sún wa débẹ̀ láti máa gbá àwọn arúgbó wa lọ sí òun? Olúkálùkù ti bá tiẹ̀ lọ. Olúkálùkù ti bá tiẹ̀ lọ, and the best bet is to provide the best for your elderly person. Olúkálùkù ti ayé ìsẹ̀yẹ lómi ìṣiṣẹ́ méjì mẹ́ta to make ends meet. Exactly. Is the awareness so popular now? Yes, the awareness is popular now. Well, and the acceptance? Acceptance is not that well accepted. It's not, but at least I would say 35%. Because it is not part of our culture. It is not. It's becoming our culture. Ojú lè dàbí ojú èèyàn. Nǹkan tẹ́ máa ń rò tẹ́lẹ̀ nìyẹn. Nígbà tó ojú èèyàn bá dẹ̀ lè tọ́jú ẹ̀ ńkọ́. Tójú èèyàn ní sùúrù fún tó ńkọ́. Tí ò lẹ́kọ̀ọ́ láti bá gbé. So it is advisable pé tá a bá ti sí nítòsí àwọn arúgbó yẹn. Tá a bá ti sí ẹ mú wọn sí ẹ gba èèyàn fún wọn.
Kó máa gbé lọ́dọ̀ wọn. Kó máa gbé lọ́dọ̀ wọn. There are different kinds. Okay. Ìtò ń lọ tó ń bọ̀. Àwọn míì ò fẹ́ kéèyàn kan sùn tiwọn. Okay. Ìtò máa lọ, go and come. Arrive 8 and go 5:30. Àwọn míì tó yẹ pé wọn ò lè dìde, wọn ò lè ṣe, tó yẹ pé wọn máa gbé wọn. So that there will not be abuse within the carer and the client. Wọ́n máa lọ 2 weeks on, 2 weeks off. Okay. So at least kò ní sí abuse. Kò ní sí pé ìyá yìí jọ fi mí sílẹ̀, mo ti gbé ẹ wàhálà yìí ti pọ̀ jù, mo ti gbé ẹ lọ sí toilet lẹ́ẹ̀kan, mo ti ṣe kinní kan lẹ́ẹ̀kan. We find out that causes a lot of abuse. Láàárín àwọn. I know you have home. Yes, we have home. Kí ni interactions àwọn àgbàlagbà tẹ́ ń kó jọ yìí at that age? Well, do they live peacefully? Oh yes. Ṣé wọ́n accept faith wọn? Ṣé wọ́n rí as another way of starting another life? Well, what I always tell my siblings of my client is, you have to educate your parents before you bring them, and you have to get the acceptance. Ẹ má bundle wọn wá. Don't bundle them. You have to get the acceptance. Make sure that he or she willingly understands why she's coming to her home. It's not that you are dumping. Homes is not for a place of dumping people. It's an extended home that you have to take care of them. They have social lives. They play games. Priests come in. They have praise worship time. The ones that are Muslim, they give them, time to pray and things like that. If you want an alpha to come for religion, something, it's done. So it's a continuation of their life. It's not a life that cut short normal life. They are starting a new life. Incorporate past life. So can you see separation? And you put them in a nice place. You have that when you go there, you know that yes, this is a nice place for my mom to be or my father. So how do they interact? You will be so surprised. Oh yeah. Well, Mr. Kinikon, okay, yeah. I was shame on Syria. Ojama Shubu. Oh my God, you should walk from you. They're having fun. From your experience, kini àwọn behaviors tí ó yẹ kí àwọn ọmọ máa look out for lára àgbàlagbà wọn, tí ó yẹ káwọn náà ti máa learn on it pé tí mọ́mì bá àbí dáàdì bá ti ń ṣe báyìí àgbà ló ń dé o, iṣẹ́ àwọn arúgbó lélẹ̀. Mo máa fẹ́ tún sọ kan pé àgbàdùn dà. Wọ́n máa sọ pé àgbọ̀ kìíní kan ṣe dà. Aṣòro dàbí àgbà. Ẹ má sọ àgbàdùn dà. Ká má sọ aṣòro dàbí àgbà. Àgbàdùn dà. We should change that concept. Change that concept. Wow. Yes. Àgbàdùn dà. Because when you say àgbàṣòro dà, when you are getting to that àgbà, ẹ̀rù máa bẹ̀ ẹ́. Mo máa ti ń gòkè ìṣòro yìí lọ. Mo ti ń gòkè ìṣòro yìí lọ. But when you say àgbàdùn dà, you'll be eager to reach that place. You bump yourself up. You do what you have to do. So kò sí ìṣòro, make yourself happy. Your grandchildren, your children, what you love to do, continue doing it. So àgbàdùn dà o, àgbàdùn dà. Àwọn diseases wo ló common or ailments among the elderly, aside from the one you've mentioned? Yes. Dementia, UTI. Mo fẹ́ sọ̀rọ̀ sí gòkè mọ́mí wa sọ lẹ́ẹ̀kan. Àwọn nǹkan méjì kan, àwọn signs and symptoms wọ́n láyé. UTI wà ń bẹ̀. Okay. The UTI yẹn ni mo ti sọ fún yín. Wípé wọ́n máa become aggressive. Wọ́n máa bú yín, wọ́n máa sọ̀rọ̀ ìṣòye yín. Unnecessarily. Wọ́n máa kanra. Nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò ní fẹ́ ṣe mọ́. Wọn ò ní fẹ́ jẹun. Tó bá ti di stage tí wọn ò jẹun, tí wọn ò mú mi, there's something going on. Quickly take her to the. Kì í ṣe pé wàhálà mọ́mì ti pọ̀ jù. Àti kékeré náà ti bẹ̀rẹ̀ wá wọn yẹn. Kíní kan nítorí dádì rí lọ́wọ́ wọn. Dádì wa tún ti bẹ̀rẹ̀ wàhálà dádì pọ̀. If you don't quickly do something, she might shut up. Wow. Pack up. No money, pack up. Wàhálà tó ti dé nìyẹn. Àti máa ṣe drips, ẹ máa ṣe gbá, ẹ máa ṣe àwo. But when you quickly see it, when you take her for a test, ó ti rí pé UTI, wọ́n yẹ ti fún wọn ní antibiotics. Wọ́n sọ fún yín pé kẹ́ máa fún wọn ní fluid, wọ́n treat wọn. And you see her, she will change.
Wow. You will be surprised that she will change. Ṣé ti yé yín? Ìgbà míì wọn ò ní lè sùn. Yes. Ara symptoms. Symptoms ni. Wow. Symptoms àgbà ni. Ẹ wọ́n máa ń lágídí. Agídí. Ẹ ṣáà ń sọ agídí. Ẹ bá sọ nǹkan fún wọn báyìí tí wọ́n yẹn ló máa yé wọn. Àwọn ibi tí dementia àti Alzheimer's ti wá nìyẹn. Ṣé gbogbo arúgbó ló gbọ́dọ̀ ní? Àwọn arúgbó ni. Ṣé gbogbo wọn ló gbọ́dọ̀ ní? At least 90% arúgbó ló ní dementia. Really? But it's not detected. It is not fully detected, especially in these our clients. Because tẹ́mi bá ti rí wọn, tẹ́mi bá ti sọ pé ẹ̀mú màmá lọ wọ́n ni àwọn ẹlòmíràn ní irọ́ o màmá mi ò ní dé, but now they are now accepting that I know my mom has dementia and they've put her on medication. Lifestyle wọn á tún longer. Yes. Ju pé kó wá drop láti stage 1 kó wá kọ̀ drop sí stage 7. Dàtàbà mójútó tàti ti mọ̀. Ẹ sọ̀rọ̀ nípa àwọn stages yẹn, ṣé lè ṣàlàyé àwọn stages kọ̀ọ̀kan yẹn? Ṣé stage 1 yẹn, wọ́n ṣì máa sọ̀rọ̀, wọ́n ṣì máa ṣe kinní, wọ́n máa gbàgbé ọ̀rọ̀ díẹ̀díẹ̀. Then tó bá ti ń di stage 2, wọ́n ti ń gbàgbé ọ̀rọ̀, kò rántí ọ̀rọ̀ mọ́, inú á máa bí aggressiveness torí pé kò rántí. And orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nìyẹn, ó lè wà báyìí lẹ́ẹ̀mejì. Àdùkẹ́, mo ti kíní tí mo sọ fún ẹ yẹn. Ẹ ti sọ lẹ́ẹ̀kan mọ́. Mọ́mì ń tẹnumọ́rọ̀. Mọ́mì ẹ fi mí sílẹ̀ ṣe pé mo ti sọ fún yín lẹ́ẹ̀kan. Ẹ ti lè tẹnumọ́rọ̀ jù. Kò gbọ́ kò mọ̀. Ó ti àgbà ti dé dementia á tún padà wá. So a máa bí ọmọ nínú pé mo ti sọ fún ẹ, mo ti bá yín. Báyìí tẹ́ ṣe ń ṣe báyìí, mo ti sọ fún yín náà. Ṣé á tún withdraw, á tún wò pé á tún padà wá. Ọmọ mi ń kanra mọ́ mi. Ọmọ mi ń kanra mọ́. Ṣàpé depression tún ti dé nìyẹn. Ẹ máa rí wọn tó máa sunkún gbà mí. Depression tún ti dé nìyẹn. Pé ṣé mi náà lọmọ mi wá ń sọ̀rọ̀ sí báyìí. But you understand. Pẹ̀lájú ìyá sí mo ti jẹ́ lé lórí. Understand. So that is why we pray that the government should please look into this dementia and Alzheimer's disease. Is it the government or the family, the relative or the elderly? The awareness. Okay. Ṣé àwọn pé wọ́n ń ṣe cancer awareness, wọ́n ń ṣe this awareness. Okay. It is now time for the government to look into this dementia. A lot are suffering. Ẹ máa lè nísìn, ìgbà tí mò ń ṣe dementia course mi ní class l'America, tí lecturer tó ń kọ́ wa, mo ti bẹ̀rẹ̀ sí ń sunkún. Why? Good question. Why? Because mo wá rántí ìgbà tí mo wà ní kékeré pé àwọn àgbàlagbà tó máa lọ títì tó máa ní wọ́n kà wọ́n lọ sọ wọ́n lóko. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti jẹ ìyà. Ẹlòmíì ti gbàbẹ̀ kú, wọ́n ti dáná sun. So mo wá rántí, mo wá sunkún pé àwọn tó ti fi ìyà jẹ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. I remember this particular woman ní Ògùnpa Ọ̀yọ́. I cannot ever forget. So it's high time. Tẹ́ bá rí wọn lójú títì, kì í ṣe pé kò sí àti pé disease yẹn. It's better you keep them indoor with security. Kọ́ má jáde. Exactly. Because tomati lè jáde báyìí, they cannot find their way back. Ọ̀nà àdàrú mọ́ wọn lójú. Wọ́n ní mọ́nà mọ́. Àwọn míì lè máa rí wọn tọ́kọ̀ àwọn máa rìn lọ sọ. Ẹlòmíì ti rìn lọ láti Benin lọ s'Èkó. Ẹlòmíì ti rìn. Mo ti ní èèyàn kan. So kò ní destination tó lọ. Kò ní destination. But one happened very close to us here. Ó gbé màmá ẹ̀ sínú ilé. Ó wá lọ sílé neighbor ẹ̀. Ìyẹn lọ sí church, ìyá wà nínú ilé. Kò pẹ́ tó ń gbé dé láti Èkìtì. Ó wá lọ sọ́dọ̀ neighbor ẹ̀ pé kó jọ òun lọ sílé ọmọ òun. First son ẹ̀ nìkan. Ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ kò rántí orúkọ ẹ̀ mọ́. So bí ẹ ṣe wá wọlé ẹ pé kò síyàn kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn bí báyìí. Ó tún dé ọ̀dọ̀ àwọn security. Ó dárúkọ first son ẹ̀ who happened to bear the same name with the neighbor. Wọ́n tún ń dàrẹ́ wà ó ní rárá àwọn ọmọ ìyá yẹn rí òun, kì í ṣe ìyá àwọn ọmọ. Wọ́n dẹ̀ sì chase ẹ̀ out ni. Tí náà àwọn rí yẹn. To date. Wọ́n lè rí. Ó ti rí lọ. Dementia ni. Dementia. So kò yẹ the moment tí wọ́n bá ti notice pé wọ́n ti ní dementia, they should limit their going out. No, not limit really. Put them on medication. Ṣóògùn ẹ̀ wà ní ṣógbóògùn. Well. Really? Ṣó ní stages tóògùn máa ràn àbí all through lóògùn lè ràn? You see, it cannot be, it's not curable, but it's manageable. Okay. It's manageable. So that memories yẹn á ṣì wà, kò ní lọ pátápátá.
àwọn tó máa ń dá sọ̀rọ̀ yẹn náà ṣe dementia náà. Dementia ni. Wow. I remember one of my aunts tó lọ sí bank ó lọ gbowó dẹ̀ kò gbowó wọlé ó dẹ̀ dénú ilé ó rèsì ilé dáhùn ni pẹ̀lú ariwo. pé wọ́n jí òun lówó. Yes. wọn dẹ̀ gbowó wálé. ó ṣe máa ń ṣe nìyẹn o. wọ́n lè mú fóònù wọn wọ́n máa ń tọ́jú wọ́n máa ń hoard nǹkan. Yeah. wọ́n á gbé nǹkan wọ́n á tọ́jú ẹ̀ sí abẹ́bẹ̀ yẹn. wọ́n á lọ máa wá ní dọ́gba end. nǹkan tí àwọn carers ṣe kí n gbé lọ́dọ̀ wọn púpọ̀ because they accuse them of stealing. Stealing, yeah. so wọ́n ní owó mi tí mo gbé síbẹ̀ yẹn ó ti gbé o ó ti ṣe o ó ti ṣe gbá o ìgbà wo mo gbé fóònù mi sí. but we train them to calm down the carers. gbà tí wọ́n bá ti mọ̀ pé ó dẹ̀ mú fóònù. wọ́n lè frustrate life èèyàn. Yes, if they don't go through the right training for dementia and Alzheimer's. Carers, yes. Exactly. We teach them how to handle them. The carer alone, be relative gone. And the relative needs to go through the training. But the carer about it, tó wà lọ́dọ̀ màmá àbí bàbá, tó bá tiẹ̀ ti lè handle ẹ̀ díẹ̀, ṣebí relative náà á máa rí díẹ̀. Á máa ara máa tú, ara máa kò dé, á máa tú lára kò ní sí pé argument ìyá wọn àti ìyá ẹ̀ pọ̀ púpọ̀. ẹ ń sọ̀rọ̀ nípa stages. Yes. Ṣé wàá rí stage hoarding? Ẹ máa rí àpẹẹrẹ stage 3 ó sì ń di hoarding. Tọ́ máa fi nǹkan pamọ́, tá ní kinní kan, lágbájá jí mi ní nǹkan, mo fi síbì kan. Àdùkẹ́, ó ti kọ́wọ́ mi lọ o. ṣé o fi ń ṣe depression? Depression kan yẹn. Depression is different. Okay. Depression is loss of life, or loss of loved ones, or loss of work. Mama come out of it. Yeah, and that is curable. Okay. Ṣé dementia yẹn, it deals with the brain. Deals with the brain. Kí ló máa fà á? Kì í ṣe wèrè o, wọ́n ṣe wèrè o, tí wọ́n tún yàtọ̀ sí wèrè o. Aggressiveness lè turn, ó lè if you don't know how to handle it, and if they are not on medication, the next step that they are going to take them to the quick go on the sorrow. But I watched a clip tí wọ́n sọ̀rọ̀ nípa dementia, and what I saw, it is not so common here, but among the àwọn òyìnbó yẹn. Kéderi. Irú ilé ìtàn describe dementia yẹn. Orí èwo náà describe. Kọ́ máa wà aggressive, kọ́ máa pariwo, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Our elders here, wọ́n kàn lè kọ́ máa tẹnu mọ́rọ̀, kọ́ máa wọ̀ kọ́ jí nǹkan wọn. Láwọn èèyàn pariwo bẹ́ẹ̀, wọ́n tún máa yẹ̀ṣẹ́. Ìfọ̀ ìgbà tí mò ń wo báyìí, mò ń wò pé ìyá arúgbó ilé yóò lù pa. Tó tún máa yẹ̀ṣẹ́, wọ́n tún máa yẹ̀ṣẹ́. Yes. Àwọn black lọ́dọ̀ tí wọ́n ń bíbá yẹn. Yes. Àwọn kan sọ wípé ìwà gidi tó bá ti mọ́ wọn lára láti kékeré pé tó máa wá dàgbà ló máa tún wá burú jù. Ṣé lóòótọ́ ni? So part of dementia, ṣé dementia náà la máa pè yẹn náà? Ló gbé ìwà kékeré wọn jáde. And they have to be on something to come and suppress a drug. Okay, aside from hoarding, what other things? Another stage. Another stage is reputation. Yeah. Of words. Mo ti sọ pé they remember the past. They don't remember the present. They might not even remember ọmọ wọn. Bẹ́sẹ̀ jẹ́ ọmọ báyìí, she won't remember your name. Ọmọ tán bí. She won't remember your name. And ẹni tó lọ gbé ìyá ẹ̀ wá gangan pé kí màmá àwọn máa gbé lọ́dọ̀ ìyá yẹn ò rántí ẹ̀ mọ́. She can't remember. Òun rántí first child ẹ̀. Tí kò sí pẹ̀lú ẹ̀ tán ọjọ́ gbé papọ̀. Mo ti rí kan tó jẹ́ pé ọmọ ẹ̀ tó kú. Tó ti kú tipẹ́tipẹ́ tó dẹ̀ wà wí àgbà tó kú ló rántí. They remember ọba tó jẹ ní 19 gbọgbọràn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ 19 gbọgbọràn, but they don't remember the present. Wow. But Ògún lè reverse yẹn náà àbí maintain. Ó lè maintain. Maintenance tó bá ti dé stage yẹn, maintenance. Stage wo ló ti worst jù? Stage 6. Kí ló máa ń ṣẹlẹ̀ ní stage? Wọ́n ní lè ṣe nǹkan kan mọ́. Then their system. Wọ́n máa shut down. Wọ́n máa shut down díẹ̀díẹ̀. Wọ́n ní lè lọ sí toilet, incontinent. Ṣé age ní í ṣe pẹ̀lú ẹ̀ àbí kò ní nǹkan kan ṣe pẹ̀lú age? Ṣé mo dé ẹlòmíràn at 60, 45 ní dementia? Kì í ṣàrúgbó nìkan ló ń dé. 45? Yes, wọ́n ti WHO ti discover pé yes, age of 45 wọ́n ní dementia. Kì í ṣàrúgbó nìkan ló ní dementia. So, àti ká rule out pé disease arúgbó ni pé àìsàn arúgbó ni. Aside from dementia, aside from UTI, what other diseases are synonymous with elderlies? We have the men prostrate.
àìsàn arúgbó ni. àìsàn àgbàlagbà ọkùnrin ni prostrate. ṣé bọ́ ní tí wọ́n bá ní sex dáadáa ni wọ́n máa ń. there is something in their strucum. tí prostrate yẹn máa ń bá deal nǹkan tó máa ń sọ pé kọ́ wọ́n tètè máa lọ ṣe àyẹ̀wò nìyẹn. It is not sex. It's not the number of ejaculations. No. Thank God you are a nurse, and I want you to use this opportunity to enlighten our men. ìṣekúṣe àbí nǹkan kan bẹ́ẹ̀ náà. ìṣekúṣe kọ́ àná ní kọ́ máa ní sex regularly. It's just tóbi náà tá a máa ní fibroid. Okay. It's like fibroid. Whether you have sex or not regularly. Fibroid growth in an unfertile womb. I read this sometimes. ayé ìgbà yẹn nìyẹn. Kí ọmọ bímọ pé fibroid ò ní ra iye. kò sí nǹkan tó jọ. So kì í ṣe sex ló ń cause prostrate. Kì í ṣe sex ló ń cause prostrate. So ní old age. There's an enzyme tó máa ń secrete sínú kinní wọn, sínú sacrum. Okay. Ibẹ̀ ni kinní yẹn máa ń wà. So wọ́n á là wọ́n á dẹ̀ yọ jáde. It's a very simple operation. Early detection. It's a very simple. But àwọn ọkùnrin wọn àyà wọn máa ń já. By the time tó máa ṣe operation àwọn nílé ṣe mọ́. Yes, exactly. So ìyẹn ló máa ń jẹ́ pé by the time tó máa wá tó ti wọ̀ wọ́n lára á ti dé stage 4. At that time ó ti dé end time ó ti wọ̀ wọ́n ti dé cancer. Okay, àwọn àìsàn tí àwọn ọkùnrin nìyẹn ní old age. What other diseases? There's Parkinson at old age causes. Àwọn ní tẹ̀yẹ̀ máa fọwọ́ kólẹ̀. This is nerves náà lélẹ̀ náà. Oh yeah, then voice wọn náà máa gbọ̀n táwọn máa gbọ̀n báyìí so àwọn àìsàn ọjọ́ ogbó ònìyàn. What other diseases again? No, ambulation. They can't walk. Wọ́n ní lè rìn dáadáa. Their walking techniques ẹ máa rí pé wọ́n ṣubú. Lọ àgbàlagbà ní àṣubú wọn break. Wọ́n ṣubú. Kí ni coordination wọn kò ní right mọ́. So ṣé ẹsẹ̀ wọn máa wá tà sí. Àwọn aṣubú ti di hip operation and not many of them survive the hip operation. Ṣé challenges téèyàn bá face while growing up ṣé ní nǹkan kan ṣe pẹ̀lú bí àwọn àìsàn yẹn á ṣe farahàn tó bá dojú ogbó? What kind of challenges? Bóyá marital problem, bóyá bó ṣe bímọ sí. Mo fẹ́ béèrè láàrin obìnrin àti ọkùnrin ta ni ọjọ́ ogbó ẹ̀ tí àwọn challenges yẹn máa ń pọ̀ jù lọ́jọ́ ogbó láàrin obìnrin àti ọkùnrin? Obìnrin náà ni. Why? Because kẹtùrò ẹbímọ ẹwọ wọlé ọkọ ẹni tí ó bá tètè bímọ wàhálà ni. Tó bá tún bímọ tán àtúntọ́ ìtọ́jú ọmọ ọkọ tún sá lọ wọlé mọ náà. a tún grief ọkọ tó sá lọ. ìwọ ló máa bá ọmọ lọ sí school bó tó bá fẹ́ kọ́ ọmọ ẹ̀ kó di akóbàtà lẹ́yìn àwọn ẹgbẹ́ ìwọ ló máa sáré wo bó ṣe máa ṣe nǹkan bí ò ní wọṣọ mọ́ ni ó yóò ní ra góòdù mọ́ ni ó yóò máa kó lọ́ta ní o kò ṣáà ti ṣe kò tẹ́ educate àwọn ọmọ ẹ̀ kò tó ro gbogbo ẹ̀ tó wá bọ́ sẹ́yọ kan èmi kẹ̀dẹ̀rẹ̀ kò bọ́ sẹ́yọ kan á sì máa jà lájọ máa so ìyẹn ló máa ń cause nǹkan tẹ́ sọ lákòókò yẹn depression. Àkọlé kan yẹn tó bá ti pọ̀ jù. tó obìnrin á wá tètè gbó gbígbó ò ṣe reverse. ṣé oògùn lè reverse ẹ? Early gbígbó ńkọ́? Early gbígbó lè reverse tó bá rí billionaire kan tó bá fẹ́. tí gbogbo ìṣòro ẹ̀ tó ti bá gbé ọkọ̀ máa rẹ́rìn-ín ni. Àwọn máa young sí. Grieving in old age, in this our climb, Ọlọ́run ní jẹ́ ká rí kó kọ́mọ kó mọ́ wa lọ́wọ́. Àti máa stigmatize bóyá ìyá tàbí bàbá tó jẹ́ àwọn òbí ọmọ tó lọ yẹn ni. Ìṣẹ́yà ká máa wọ̀ pé bóyá wọ́n ti ṣèyàn kan tẹ́lẹ̀ ni wọ́n ń jìyà ọwọ́ wọn ni àbí wọ́n lájẹ́ àbí wọ́n ní kinní kan. So sometimes we now neglect them pé wọ́n ń jíṣẹ́ ọwọ́ ẹ̀ ni. How should we handle it? The close relative, the extended family, and the society. It's a big topic. It's a big topic because every death has its own courage. Ṣé tó bá sick tó bá kú ṣé wọ́n ṣe ni
àwọn aláyé ló pa. àwọn tó bá nígbàgbọ́. How do we go about it? Báwo ni kan ṣe handle it? I said the close relatives, the extended, then the society. Because that is another thing tí bí ìṣòro tí àwọn elderly don't face in society. Well, they're going to depression, that's definitely. So what you have to do is to kind of preach to them, you know, make them happy. Especially ọmọ tó kú yẹn, nǹkan tó ń ṣe fún, tó ń múnú ẹ̀ dùn. Ó gbọ́dọ̀ máa ṣe fún so kò ní máa rántí pé Káyọ̀dé láyé Káyọ̀dé á ti gbé ẹdìyẹ méjì wá sílé òun. Láyé Káyọ̀dé á ti gbápò ráìsì wá sílé òun. So kò ní fún ní opportunity láti ronú. Negligence ńkọ́? Negligence yẹn ló pọ̀ jù arúgbó. We neglect our negligence and neglect. And our elderly a lot. Iṣẹ́ ni. Mo mọ̀ pé iṣẹ́ náà ni. Wàhálà. Mommy understand, mommy ti dàgbà. Mama mo lórí phone. Let me sọ, ẹ jẹ́ kí n sọ story kan fún yín. Okay. Mo wà l'Amẹ́ríkà mo ti sọ ọjà Amẹ́ríkà mo ti ṣe rẹ̀. Agba kẹ́rà fún wọn bíbá náà. A dẹ̀ máa pè wọ́n lórí phone, mọ́mì ńkọ́. Mọ́mì wà wọ́n sùn. Every now and then, mommy ń sùn ni. Màmá mi ń sùn. And we have 6 of us. Only Otumba is in Nigeria. Okay. Àwa yòókù wà lọ. Mi sọ fẹ́ ni mo kàn wọ plane mo kàn wá ni. You won't believe mo dé ilé báyìí. Kàn ṣílẹ̀kùn. Mo bá màmá mi, ó ti kájọ. Òtútù ò mú wọn. Òtútù ò mú wọn. Wọn ò jẹun, wọn ò ṣe nǹkan kan. Wọ́n ti fún wọn ní nǹkan, wọ́n kàn sùn lọ, àwọn dẹ̀ ti jáde lọ. Wọ́n fa wọn nìkan sílẹ̀ nínú ilé. It happens a lot. Wọ́n máa fún wọn ní gbowó oṣù. Ẹ ṣáà máa disturb mi jàre. Exactly. Tàbá dẹ̀ ti pọ̀ wá ni wọ́n ń sùn. Mo kọ̀ wo ni. Ṣé báyìí ìyá mi wá fẹ́ràn mi tó? Ìyá tó jìyà lórí mi. Kò ń ṣe ìyá mi ló yẹ kó rí báyìí. Mo dẹ̀ padà lọ lóyìnbó. Mo dẹ̀ lọ ṣe retirement. I came back. God. Yes, I came back because of my mom. Really? Yes. I came back because of her. I took care of her. And she died at the age of 94. 94? Yes. And I got her blessings. Wow. Ma sọ fún yàn, ẹ máa tọ́jú arúgbó yín. Ìmí tí lè ṣe ẹ dáríjì wọn. Ìmí tí lè ṣe tó yẹ pé ẹ tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan nípa wọn, ẹ dáríjì wọn. Does their blessings work? It works. But at that moment, ó máa work ju èpè. Ṣé blessing ò work ju èpè lọ? I know, but then at that moment kò sí nǹkan náà tó ń fẹ́ ṣe mọ́ ju kán máa ṣàdúrà lọ. Àdúrà gbà o. Blessings ń gbà o. Tó bá yẹ pé ẹ tọ́jú wọn tọkàntọkàn o. Tẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tó yẹ kẹ́ ṣe ẹ ṣe o. Kò sí bí òbí yẹn ṣe lè lanu tó máa ṣàdúrà yẹn tí àdúrà yẹn ò ní mọ́. Lọ́jọ́ ogbó yẹn. So ká tọ́jú wọn. Ẹ tọ́jú wọn. Àwọn kẹ́rà tálà ń gbà fún wọn náà ká máa monitor wọn. Kẹ́ máa monitor wọn. Àwọn kẹ́rà náà ẹ máa ṣe wọ́n dáadáa. That's another thing. Ẹ máa ṣe wọ́n dáadáa. But when we agree pé okay, báyìí wàá máa gbà per month. Ẹ máa wojú ewo. Kó tún go beyond that salary. Nǹkan tá a lè ló ṣe lòun ò máa tọ́jú yẹ àbọ̀ bàbá ẹ̀ fúnra ẹ̀. Exactly. Ẹ má sọ pé owó tí mo ń san ti pọ̀ jù. Kinní kan wọ́n máa jẹun ọ̀sán, wọ́n máa jẹun kinní kan. Wọ́n tún sílé ọ̀fẹ́. Ẹ má rò yẹn. Kí àtẹ̀ ń fún ìyá yín àti bàbá yín ní kẹrù. Tẹ bá tọ́jú wọn, wọ́n á tọ́jú òbí yín. Ìtọ́jú wọn yẹn kí wọ́n lè tọ́jú àwọn arúgbó wa dáadáa. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká wá wo àwọn homes tí wọ́n ti ń tọ́jú àwọn arúgbó. Ṣé kò kí ń ṣe ara abuse òun náà ni kí ọmọ kó kàn wò sùsù kó dẹ̀ ní òkè torí pé òun fẹ́ proper care fún parent òun kó dẹ̀ gbé àwọn òbí ẹ̀ lọ sí home láti lọ máa gbé bẹ̀. Kò ń ṣàbíyèsí. Kí ló tó òun máa tọ́jú wọn? Ó lọ́jọ́ pé iṣẹ́ ẹ̀kọ́ tí ò ráyè tó lọ Amẹ́ríkà lẹ́nìí tó lọ Àbújá lọ́la
tó ń ṣe tí ò ráyè tó dẹ̀ rí pé ìyá àwọn wà ń bẹ̀ kò get the rightful care ẹ̀tọ́ ẹ̀ ní láti rí i pé òun substitute nǹkan fún ìyá àwọn as substitute ààrẹ á wáyàn tó máa dúró nípò pé ok bá mi tọ́jú ìyá mi. no as in kò ń ṣe pé ó gba kẹ́rà sínú ilé tí ìyá yẹn ń gbé àbí tí bàbá yẹn ń gbé ó gbé lọ sí home láti lọ máa gbé ní home. kì í ṣe abuse o kì í ṣe abuse o she wants a better care. ṣé àwọn ará àdúgbò tí ò lè provide wọn ò ní máa rò pé ṣọmọ sí ìdílé. ayé ìgbà yẹn nìyẹn o ayé ìgbà yẹn ti kọjá o ayé ìgbà táwa tí wà kékeré ni subordination ni pé kẹgbẹ́ ó wà tí gbé yẹ fún ni wọ́n máa ti gbé yẹ sàn láyé ẹsẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ yẹn ṣé gbọ́dọ̀ ọmọ yín wà wọ́n abroad ìkíní wà abroad ìkejì wà abroad ìkẹta wà abroad ṣé ọmọ tó wà abroad ló máa tọ́jú màmá. àbí kí ìyá nìkan máa dágbé kí ìyá nìkan máa dágbé kí nǹkan ṣẹlẹ̀ kán má rí yàn. àti réyàn tó ti tíyà ti kú sílé fúnjọ́ méjì jọ́ mẹ́ta. tẹ́nìkan kò mọ̀ gbà tí ò síyàn pẹ̀lú wọn. àwọn aráàlú òyìnbó àwọn máa pe mọ́mí ò gbé fóònù. wọ́n tó wá réyàn tó máa fọ́lẹ̀kùn wọlé ṣé bó ṣe yẹ kó dà ní. ara gan ti máa bàjẹ́. ti bàjẹ́ ṣé bó ṣe yẹ kó dà ní. but there must be somebody in the house with the mom or the father there must be somebody. wọ́n bá tiẹ̀ lè gba kíára ó lè jẹ́ family member ẹ máa lọ yọjú wo màmá àbí bàbá 3 times a week within that time ẹ máa mọ̀ bí kankan ṣe wọ́n tẹ̀ tún ríyàn máa bá sọ̀rọ̀. ara pé ẹ neglect wọn nìyẹn ẹ ṣe gbogbo èèyàn ni wọ́n ń gbé lọ sí home but do the community support okay àyìn márùn ni o èmi máa tọ́jú mọ́mì ní wíìkì ìwọ tọ́jú mọ́mì ní next week ìwọ ṣe kinní kan nìkan. ọmọ ṣíbẹ̀ yẹn inú ìyá gan máa dùn tó bá ń rí àwọn ọmọ kọ̀ọ̀kan. ẹ tó extend di ọmọ. yes ẹ jẹ́ káwọn ọmọ náà máa mọ̀ grandma wọn tó bá kan àwọn náà wọn á mọ̀ tó á ṣe tọ́jú pé bí dádì mi ṣe máa ń tọ́jú màmá mi rèé o bí màmá mi ṣe máa ń tọ́jú bàbá bẹ́ẹ̀ rèé o ọkọ tí ọba ṣe lójú ọmọdé máa kọ ní gbàgbé wọn tí ọba mú màmá ẹ tó bá tàpá sí tí ò tọ́jú ẹ ọmọ yẹn náà ni ìwọ náà gbà tó bá tọ́jú màmá ẹ. sẹ́yìn tó máa tọ́jú ẹ. pẹ̀lú dízẹ̀ kí lorúkẹ social media àwọn èèyàn wá ń fi àwọn àgbàlagbà yẹn wọ́n fi wọ́n ṣe content. ìjọba ló gbà wọ́n láyé. Can we call it abuse? It's abuse. lẹ́yìn ibi tèmi ti kàwé abuse ni. ẹ̀wọ̀n farúgbó ṣe content. Yes. ẹlòmíà lọ gbé grandma ẹ̀. Yes. a fi tọrọ owó wọ́n tún fi ṣe content. wọ́n ní kán máa tọrọ owó wọ́n ṣàgbọ́n nǹkan kan tán ní kán máa ṣe and people will be laughing and all that. ọmọ ní ẹwọ bí màmá ṣe ń ṣe. now nǹkan tẹ̀ wá báyìí ó ní syndrome ẹ̀rín kí ìyá yẹn tó sọ̀rọ̀ báyìí kán tó sọ̀rọ̀ kan méjì bá ti rẹ́rìn ìyá gan. ìjọba gbà wọ́n láàyè nǹkan tá à ń sọ nípa abuse nìyẹn. olú àwọn yẹn social media. No, you don't have a right on your mom to abuse your father, your family. No, that's why we are agitating for elderly abuse. But kí ló fẹ́ ṣe tó ní content yìí? It's so rampant, it's so common now, especially our youth. Tó ń fi àwọn grandpa àwọn grandma wọn fi ń jẹun nìyẹn. Àní ìyẹn ìgbà yìí gan la ìjọba láti wọlé gbogbo àwọn tó ń ṣe yẹn tó bá bẹ̀rẹ̀ sí mú wọn ní kàǹkàn. ẹ máa fi wọ́n jófin. wọ́n máa fi wọ́n jófin. ẹ rí i pé a stop. Àbí ká máa bèèrè lọ́wọ́ pé ṣé wọ́n gba consent àwọn. Ṣé ẹni tó ní dementia ṣó máa sọ fún ẹ pé ẹ̀bẹ́ èyí tẹ̀ ń sọ pé ó rẹ́rìn-ín ṣé yẹn wá normal ni? ṣó máa dá yín lóhùn ni? ṣó máa dá pé yes ìyá ni? àwọn ilé ìtẹ̀wà tó jẹ́ pé àti grandpa àti grandma ẹ̀ àwọn méjèèjì ló fi ń ṣe content. ó yẹ kó arrest ẹ ní. kí ni mọ́mì sọ fún yín kan tó sí yín? báwo náà ṣe bá yín sọ̀rọ̀? you know wọ́n ti dàgbà so ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn funny gan but àwọn rí as content. tẹ́mi bá lórí yẹn máa ti mọ̀ pé ṣe mọ̀ pé kò rántí mọ́. ó máa rántí but you know ẹ máa mọ̀ pé àwọn méjèèjì n tó ń sọ funny tó rántí dàgbà nítòótọ́ but they see it as content. àwọn náà máa act ẹ àwọn ní contact náà wọ́n máa act ẹ. àwọn ilé àgbàlagbà ni wọ́n máa mọ̀ pé wọ́n máa act ẹ ní but it's abuse. tẹ́mi bá ní agbára o. tẹ́mi bá ní agbára o I will step on it. wọ́n á lọ máa arrest wọn because I'm an advocate for abuse elderly abuse I can't stand it.
Who will now take the bull by the horn? The government? The government. The government, the social worker. Should be a new department of social worker. And NGOs. Mo kò sí nǹkan tó kàn pẹ̀lú àwọn arúgbó ọmọ kéékèèké ní. Social worker. I need department for elderly. Oh wow. Yes, yes, women's affairs. For now is BT and NGO and one kéékèèké. And for elderly. Oh wow, l'Abuja now. Yes. Ẹ jẹ́ ká wo àwọn àgbàlagbà tó ń ta ọjà. Dọ́jà ń gbà mí ẹ̀rẹ́ arúgbó. Ọ̀tọ́ gbé sórí igbá ò lè ju 2,000 lọ. Obìnrin máa ń tàjú àtorúgbó. Àtorúgbó àtọ̀sùn. Ṣé wọ́n fi ń nọjú ni àbí? Nítorí ti di part and parcel of them. They can't do without it. Wọ́n lè gbà lọ́wọ́ wọn. Kò sí èrè ní nǹkan tí wọ́n ṣe. Wọ́n lè lè bẹ̀. Wọ́n gbé sórí yẹn. Wọ́n ṣàlọ́ta. I have so many clients. They were business people. Okay. Then when we talk to them socially, we assess them, and physically and mentally, we realize that they are used to this trading. They are used to kékeré. So, tó bá gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ yẹn, ó máa ń make one run crazy. Ṣó ti yé yín? So, màá ní ẹ wá nǹkan kékeré rà fún màmá. Ṣé ẹ̀yin retí profit? Kó ṣàmọ orógbó kó ṣàmọ ó jẹ́ ẹ ṣí àmọye shops mo ti ṣí síwájú ilé clients mi fún ẹ lọ kọ́ shop kékeré fún màmá. Wọ́n fi tọrọ tán ni. Kí ló kàn yín? Àní let her life continue. Ntọ́ fẹ́ yẹn. Nǹkan tó fẹ́ ni let her ó lè láládùúgbò wá gba biscuit kí ló ṣe. Wọ́n wáyà tí ó máa tọ́jú wọn. Kọ́ máa kọ́kọ́ tọ́jú wọn náà. Ìyàwó kan ni the first step because kò sẹ́ni tó lè mú wá fún bàbá yẹn tó máa dàbí ìyàwó ẹ̀ tó kú lọ. Tó ti jọ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn. Ẹ wá mú wá fún pé kó wá fẹ́ tipátipá. Ẹ mọ̀ pé tọ́jọ̀ lẹ́ ń fún ni. Ta ló ń fún tọ́jọ̀? Ọkùnrin yẹn. Bàbá gan tó sọ fún wọn pé òun fẹ́ fi. Tó bí òun tó wù fúnra rẹ̀ o. Tó bá wù fún bàbá bá sọ well that's consent bàbá nìyẹn. Okay, kí ni right bàbá nìyẹn. Àwọn relatives wọn kí ni nǹkan tó yẹ kán ṣe at that moment fún wọn? Bàbá 80 something 70 something tíyàwó ẹ̀dẹ̀ kò tó ní òun fẹ́ remarry. Kò sí nǹkan tí a máa ṣe. Ẹ mọ àwọn máa ṣe fún náà ni wọ́n máa fún níyàwó yẹn náà. But most times we find out that àwọn tọ́nà wá fẹ́ bàbá lílu ìyá náà bá fi jẹ bàbá. Ẹ̀yin náà scrutinize ẹni tó fẹ́ ni. Ṣẹ́yìn lẹ lọ wá fún wọn ní tẹ́tí. Kí ló kàn ọ́? Ṣé bẹ́ẹ̀ mi mo rí tí mo ní mo fẹ́ fẹ́? Tí ọba ti gbà fún náà tí ọba ti rí pé ó fit bàbá ní bàbá yẹn tẹ́ mú wáyé o kì í ṣèyàwó. Okay, wọ́n gbọ́dọ̀ pé irú obìnrin yẹn jókòó kan kí àwọn ọmọ bàbá kan ṣe interview fún interview kẹ́ wo. Tí bàbá bá allow ni most of these men especially the elderly tán bá ti ṣé kí wọ́n yóò fẹ́ padà ni. Tó bá yẹ pọ̀ ló máa jẹ́ kí láìfẹ́ gùn ẹ fún fẹ́ fílẹ̀. They don't find out pé ẹni yìí ń fìyà jẹ bàbá ni. Then ẹ lé lọ ni. Okay. Irọ́ kò ní yarí mọ́ yín lọ́wọ́ ẹ set examples òun náà òun náà rí pọ́n fìyà jẹ òun náà. Bàbá yẹn á rí pọ́n fìyà jẹ òun náà. Kì í ṣe pé ẹ̀kan ló máa ti fi. Your looks generally. I think just give her the tips. Generation, my mom, family. Okay, hereditary. It is in your gene. My gene to look beautiful, Amen. even in your old age. Amen. And to be content with life. Wow. My father will always say, "Ma wo ago alago ṣiṣẹ́." Wow. Because when you start looking at ago alago, then you start worrying yourself. Run your own race. Wow. Má sọ pé torí lágbájá ti kọ́lé alájà mẹ́ta wọ́n náà láti kọ́lé alájà mẹ́ta wàá ṣe falẹ̀ wàá falẹ̀ wàá ṣe lé wàá ṣe lé wàá sáré mọ́tò kẹ̀kẹ́. Eléyìí tá à ń ṣe ń sìn ọmọ lágbájá ti lọ sílùú òyìnbó ọmọ tèmi náà gbọ́dọ̀ lọ ni. Bàtọ́ náà bá jẹ stress. Wow. Try and avoid stress. Be content with what you have. Ó lè má sí nísìnyí but á wà ó máa wà pẹ̀lú àdúrà àti ìfọkànbalẹ̀ ó máa wà. Kàdé mú mi. Kẹ́ mú mi o. Ẹ mú mi omi ẹ ṣe pàtàkì o. It hydrates your body. Yes, for maintenance. Àbí rejuvenation. Both. Both. Wow. Ẹ jẹun tó dáa. Ẹ jẹ mú fún ẹ jẹ́ kọ́kọ́ yàn balẹ̀ ẹ jẹ́ kọ́kọ́ wà balẹ̀. Wọ́n máa sọ in no dey age is either you manage it or you manage that. Either you manage BP or you manage diabetes or any other. No, kò di dandan.
I have 80, 90-year-old people tí wọ́n wà diabetic tó dẹ̀ ní hypertension. 80, 90. Yes. Báwo ló ṣe ṣe? Well, tí wọ́n wà diabetic wọ́n dẹ̀ ní hypertension. Èmi wà hereditary o. Kò ṣe gbogbo nǹkan ni èmi diabetes yẹn wà hereditary. But blood pressure kìíní ó wà hereditary. But èèyàn máa ń ṣe bí wọ́n ṣe máa balance rẹ̀ oúnjẹ tí wọ́n máa jẹ nǹkan bẹ́ẹ̀ yẹn. So kò ṣe gbogbo èèyàn ló ní 90, 80 tí wọ́n dẹ̀ ní kankan náà méjèèjì o. Ìgbà míì tí máa lọ ṣe test wọn máa ní you are not diabetic, you are not hypertensive. Ṣé nílò òyìnbó? Níbí báyìí. Ẹ máa lọ ṣe assessment fún client. Ó jẹ́ ìrìn. Kébékébé. 80, 90. Yes, ma'am. A pẹ́ púpọ̀ lọ́wọ́ mọ́mí Òṣìbọ̀gùn. Ẹ ṣe bọ̀ ní pé àpèyìn ẹ̀jẹ̀ wa. Òṣìbọ̀gùn ni maiden name mi. Ọláṣiwẹ́rẹ́. Ṣewere, yeah. Tessa Ọláṣiwẹ́rẹ́ Òṣìbọ̀gùn. And a very good kiloruke regards to Ọ̀túnba Deji Òṣìbọ̀gùn. Thank you for coming on our show. I hope I answered your question. Very well. We enjoyed it. Thank you, ma'am. Ẹ ká lọ sí ilé agbára tí a bá padà dé, àwa tí àlejò kejì mi lórí ètò bó ṣe lọ. Ẹ kú kalẹ̀. káàbọ̀ padà sí abala tó kẹ́yìn lórí ètò bó ṣe ń lọ. À ń sọ̀rọ̀ nípa fífi òpin sí ìfìyàjẹ àwọn arúgbó pẹ̀lú bí òní ṣe jẹ́ àyájọ́ ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún gbígbógun ti ìfìyàjẹ àwọn arúgbó lágbàáyé. Lọ́wọ́lọ́wọ́ báyìí a tún ti ní àlejò míì, olùtọ́jú arúgbó ò ní àlejò wa. Kí ni àwọn ọ̀nà tá a lè gbà láti máa tọ́jú àwọn arúgbó wa fúnra wa nínú ilé? Kí ni àwọn ọ̀nà tá a lè gbà máa mú wọn wálẹ̀ nígbà tó bá fẹ́ di pé wọ́n fẹ́ yarí mọ́ wa lọ́wọ́? Kí ni àwọn symptoms tá a máa. Ṣé èmi ni mo wá ń rí báyìí? Ẹ wà ní pé fúnra wọn gan máa wò pé ìdá wọn bó ṣe ń ríra mi nínú ìròyìn. Nǹkan tí ń ṣe mí. Wọ́n fẹ́ máa withdraw. Fúnra ra wọn. Bẹ́ẹ̀ ni, ẹ rí pé wọ́n máa withdraw. Bọ́ ṣé kò kí ń dọ̀nà náà ọ̀sẹ̀ pa máa dàgbà ni? Ó máa ń dọ̀nà náà a máa mọ̀ náà pa máa dàgbà. But ó dà pé ó máa ń catch wa on our way. So but there are ways to prepare. At what stage of our life ló yẹ ká máa prepare wípé okay o by so time mo nǹkan báyìí máa máa ti wá. Àwa náà ti mọ̀ pé a dàgbà. Lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni. Fẹ̀rù máa ní máa bà wá àbí kínú wa ó bàjẹ́ páwa gan ń dàgbà. Ẹ wo nítorí ẹ̀ ni a ṣe múrú ọjọ́ báyìí tá a ṣe ìyàsọ́tọ̀ tá a pè ní àyájọ́ ọjọ́ ìgbógun ti ìfìyàjẹ arúgbó. Ṣé ẹgbẹ́ tó bá pé ẹ jẹ́ kí ó wọnú wa láti sìn lọ wípé a gbọ́dọ̀ tọ́jú àwọn arúgbó wa. Ṣé ẹgbẹ́ tó bá ń tọ́jú arúgbó wa àwa náà sùn arúgbó. So a ti mọ̀ wípé tó bá dé stage báyìí. Àná àdàbí báyìí. Bó ṣe rí fún màmí nìyí bó ṣe rí fún bá mi nìyí. Ẹ fún wa ní àpẹẹrẹ àwọn àmì tá a rí tá a fi mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ògbórè. Bẹ́ẹ̀ ni ẹ rí wípé àwọn gan fúnra wọn àwọn tó ti dàgbà yìí ní símọ́ tó ti yé wọn sìn. Ẹ rí pé ẹlòmíì a máa tẹnu mọ́ nǹkan kan náà ni ọmọ yìí ó ti mú nǹkan mi ọmọ yìí ò dẹ̀ mú kinní yẹn wọn náà ti mú ni ó yẹ ká mọ̀ wípé àgbà tí ń dé. Àgbà tí ń dé. Bẹ́ẹ̀ ni
so ara àwọn nǹkan díẹ̀díẹ̀ tá ẹnu ojú máa ń hún jọ bá ṣe rí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni àní rí bẹ́ẹ̀ mọ́ ẹni tó fine gan tẹ́lẹ̀ akọrin pé mi fine mọ́ bẹ́ẹ̀ ni àdé tó máa gbàgbé nǹkan like bí mo ṣe sọ tẹ́lẹ̀ náà so those are the things that máa rí challenges ìṣòro. ṣé rí ìgbà míì bó ṣe rí fún A ó lè má rí bẹ́ẹ̀ fún B ìgbà míì nǹkan táwọn èèyàn míì là kọjá ní kékeré ó lè affect wọn gbà tán dàgbà then it depends on how you handle issues even as nígbà téèyàn bá ń dàgbà béèyàn bá ṣe handle issues okay ẹni tó bá jẹ́ pé bóyá tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí gẹ́gẹ́ bí obìnrin nínú ilé bóyá ó fi wò pé ọkọ mi ṣe báyìí fún mi ni àbọ́kọ mi fẹ́yàwó mi lé mi lórí tó wá bẹ̀rẹ̀ tó wá gbé sórí tó wá ń ronú so tó bá ti ń dàgbà náà ó máa tètè affect ẹ̀ but ẹlòmíì dẹ̀ nìyí tí gbogbo nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹ́yọ tó jẹyọ tó wò pé ó ṣe lóun fẹ́ ṣe tòun nìyẹn mi lè wá kú tó wá fèsì àwọn ọmọ ẹ̀ but yìí wá ní pé kó náà lọ ní pé èmi náà wá ṣe tèmi mi nígbà fún àwọn ọmọ lágbájá wọn wà tí ń ṣoríire àwọn ọmọ tèmi ò ṣoríire kíní kan. àkọlé kan tí àbá ti ní àkọlé kan tó pọ̀ then lórí nǹkan tá à ń jẹ láti kékeré ẹlòmíì nísìnyí báyìí tẹ bá mọ àwọn nǹkan tí wọ́n máa ń jẹ ìjẹkújẹ ṣé mo oúnjẹ tá à ń jẹ sí àgọ́ ara wa gan ó ní nǹkan tó ń ṣe nípa ètò ìlera ara wa. we are what we eat. bẹ́ẹ̀ni we are what we eat so if you don't eat healthy our body system it will speak for us later on in our life so even as we grow up we should be mindful of the things we take in. ẹ rí àwọn kékèké míì nísìn wọn ti máa mú bá ṣe máa ń sọ nísìn in those days a rí i pé gbogbo àwọn àìsàn tó pọ̀ tó ń jẹyọ nísìn kò sí bẹ́ẹ̀ láyé àtijọ́ torí pé ìgbà yẹn àwọn àgbà wa àwọn nǹkan tó fresh nǹkan pọ̀ náà nǹkan òjọ́ gbàgbà tó yá aládé ra wípé freezer ni microwave ni canned food ni màá jẹ sharing that microwave from my experience nǹkan there had been time tẹ́ pé mo jẹ nǹkan tó wà nínú ẹ̀ tẹ́ pé ó ní bó ṣe rùn sí mi ó yàtọ̀ I was in the States then tí mo fi mọ̀ pé kìíní ìyàtọ̀ lóòótọ́ so òótọ́ ni so nǹkan tó fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí tó ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ arúgbó àwọn àìsàn yìí ń jẹ lára wọn ni pé nǹkan tá à ń jẹ nísìn òun à jẹ nǹkan táwọn arúgbó wa ń jẹ nísìn ẹ̀yin ẹ̀ máa wò nísìn ọsàn èló ni wọ́n ń tọ̀sán ó bó ṣe cheap tó á ní 5 alive la fẹ́ mu ìtàn ti process juice la máa nípa fẹ́ máa mu juice la nípa máa mu processed food là ń jẹ nísìn so of course it is telling on us and it is making people age the more so we should be mindful of the things we eat and also mental health we should try as much as possible even as we are growing up to work on our mental health ká ensure wípé jẹ́ kí dáadáa lé ayé yìí. pẹ̀lú gbogbo ohun tí màá ń ta yìí bó ni ṣe fẹ́ manage dáadáa lé ayé yìí pẹ̀lú gbogbo ohun tó wà nílẹ̀. bá a ṣe lè manage náà ni wípé ká wò wípé nǹkan tó bá ti wá ká gbà bẹ́ẹ̀ o ká má sọ wípé òde tí mo ń lọ yìí o ìyá sáfì tí máa pàdé ńbẹ̀ góòlù ni ó wọ̀ èmi náà gbọ́dọ̀ wọ góòlù yẹn á wà bẹ̀rẹ̀ sí sáré àsádójúbolẹ̀. so stress lè kọ̀ sí kéèyàn tètè gbó stress oúnjẹ tá à ń jẹ stress bẹ́ẹ̀ni àdáadáa àkọlé kan gbogbo àwọn kìíní yìí ó lè fa nǹkan tẹ́ pé tó bá di later on ní ọjọ́ ogbó ó affect. with your experience mo wọ ẹ lọ ń tọ́jú àgbà káàkiri ibi àwọn oúnjẹ wo la lè máa fún àgbàlagbà jẹ. ok ẹ ṣe lóòtú àwọn oúnjẹ tá a lè máa fún àwọn àgbà wa jẹ àwọn oúnjẹ tó wà proteinous bí ẹ̀wà àbí bí ẹ̀wà bí ẹja. ṣé wọn ní máa yàgbẹ́ kọ́ máa láwọn ń ṣe gá. ẹlòmíà ní ń ta àwọn láyà. nǹkan tó wà proteinous yẹn náà ṣẹ́rí ó ń kálukú like what would nǹkan táwa máa ń ṣe gẹ́gẹ́ bí olùtọ́jú àgbà ni pé ìtọ́jú àwọn àgbàlagbà wa a máa ń tailor ẹ̀ towards their unique needs. So we carry out assessments on them. Okay, ẹ ti máa investigate wọn dáadáa health wise o fitness wọn. Okay. So àti assess wọn pé kí ni báwo náà ṣe ń gbègbè ayé wọn láti lẹ̀ kí ni àwọn nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí kí ni wọ́n fẹ́ràn kí ló bá wọn lára mu. So gbogbo ìtọ́jú tá a bá máa ṣe fún wọn á tailor ẹ̀ towards ní ìta bá rí pé wọ́n ń ṣe tí ò bójú mu á jẹ́ kó mọ̀ pé àwọn kan báyìí lè ń ṣe o kò bójú mu á fẹ́ yọ kí ní ìṣe ká yọ o á béèrè lọ́wọ́ wọn á jẹ́ kí wọ́n mọ̀ torí ẹ̀ mo yẹ sọ fún mi pé cherry kò sí èèyàn tó ẹ pé kò kí ń gbọ́ràn nǹkan tá a nílò láti ṣe ni pé ká jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tí wọ́n pè ní informed consent. Wow nǹkan báyìí ló lè ṣe fún yín àbí ló ti ṣe fún yín.
decision tẹ́ ẹ̀ make yìí o lórí oúnjẹ tẹ́ ẹ̀ ń jẹ. àbábà rẹ̀ rèé. bẹ́ẹ̀ ni àbábà rẹ̀ nìyí so tẹ́ bá yọ nǹkan báyìí kúrò tẹ́ yọ ẹlẹ́ kúrò nǹkan tó dá ń bẹ̀ tó máa ṣẹlẹ̀ sí lélẹ́yìí o. so àwọn oúnjẹ bíi proteinous food fruit bí ẹ̀wà bẹ́ẹ̀ni bí ẹ̀wà bí ẹja tó ń jẹ wọn kọ́ máa jẹran mọ́ ẹlòmíì léyìn tó àwọn tó máa ń pariwo ẹja ń gbogbo gbà ẹ̀yìn mi sì rẹ̀rẹ̀ fún mi lẹ́rùn. ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹran yẹn kò ń ṣe nǹkan tó wúlò fún so ẹja ni kó pọ̀ jù. ẹja ni kó pọ̀ jù bọ́tọ̀ nítorí pé bí wọ́n ṣe wá jẹ́ àgbàlagbà yẹn kọ́ má bàa di pé wọ́n yarí bóyá òye wọn tó àkàlẹ̀ fún wọn. díẹ̀. ṣùgbọ́n màámi kò yẹ kíní yìí kò yẹ kẹjẹ mo kò fún yín díẹ̀ báyìí ni o ní pé kò nílò ẹ̀ ní àgọ́ ara yín mọ́. so ẹja ló yẹ kẹ́ máa jẹ fruits then vegetables ṣe mọ̀ bí ewédú ó ló ṣe jẹ́ pé ṣe rí ní gbogbo ilé wa ó yẹ ká ní àkùrọ̀ pẹpẹ fúnra wa bẹ́ẹ̀ ni. tá máa bomi rin. backyard farming. bẹ́ẹ̀ ni pẹpẹ gbogbo àwọn ewédú ilá àti gbogbo oríṣiríṣi fruits a lè gbìn ká fi àyè díẹ̀ sílẹ̀ tá gbìn àwọn kìíní sí because even àwọn tó ń rà ní ìgboro lọ́wọ́lọ́wọ́ gan báyìí nìsín ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kẹ́míkà ni wọ́n fi ń gbìn èyí tá a bá gbìn ilé wa gan la mọ̀ wípé ó wà of good quality so ká ní irú nǹkan rẹ̀ ló yẹ ká máa fún àwọn àgbà wa jẹ tá a bá dẹ̀ wá ní àwọn nǹkan tá à ń sọ yìí inú ibi tó wà nínú àkùrọ̀ wa àbí bóyá àkùrọ̀ ibi tí àwọn òbí wa wà gan tá a bá wọn ṣe síbẹ̀ in fact pé wọ́n jí làárọ̀ wọ́n lọ bomi sí. Oh, come on, should be gardening. It's also a form of exercise for them. It's a form of activity for them. Rather than kó jókòó. Náà ṣe nǹkan kan. Sedentary lifestyle. Bẹ́ẹ̀ni, tá bá jẹ́ kán mọ̀. Irú ẹja tẹ́ a ní ká máa jẹ ńsìn, a lè wá bowl. Ká go extra mile. Kọ́ máa sìn. In fact, tí wọ́n bá ń sin ẹja náà tán yí dọ́rọ́ ní bowl. In fact, wọ́n lọ ń wò nírọ̀lẹ́. Tán fún lóúnjẹ. Tán ń bú oúnjẹ fún, tán rí bẹ́ẹ̀ jẹ́ ń ṣe ṣeré. Ṣé mọ̀ pé wọ́n ń wo nǹkan psychologically ọpọlọ náà tún máa ṣiṣẹ́. kò ní sí pé báyà àmì ìtẹ̀rí nǹkan kan ṣe. a sọ̀rọ̀ nípa arúgbó bí ọjọ́ orí wo la lè sọ pé ènìyàn ti darúgbó àbí kò lọ́jọ́ orí. Age actually starts from age 60 upward. Okay. ṣùgbọ́n ṣe ṣe kó wá sẹ́yìn. ó lè wá sẹ́yìn fún ẹlòmíì tó lóde bẹ̀ lórí bí bọ́dí kálukú bá ṣe tún rí bọ́kálukú ṣe tún lóra ẹ̀ sí àti bí body makeup ẹlòmíì àdẹ̀ lóra ẹ̀ dáadáa náà bẹ́ẹ̀ ni ẹlòmíì à lóra ẹ̀ dáadáa o ó jẹ́ pé bí body makeup ẹ̀ bó ṣe rí ni bó ti ní àwọn kankan tán yìí rí sickness kan kó lọ wọlé one way or the other ni ó lè jẹ́ kí age yẹn but nǹkan tá à ń bá ṣiṣẹ́ gangan tá a bá sọ̀rọ̀ nípa elderly we feel that our elderly is defined from the age of 60 and upward because ẹ máa rán ọmọ 50 years bí ìtẹ́ bá rí ẹ̀ lè bí ní ìpò ti 50 ẹ̀rọ pé kò ju bí 35 ẹ̀dẹ́ rí 50 mi ìtẹ́jọ́ jẹ́gbẹ́ ẹ̀yìn lè àti di arúgbó. ẹ̀ sọ ok tẹ́ bá ti wá rí ọmọ 50 tó tẹ́ ti rí pé bó ṣe ń ṣe ìwà bó ṣe ń gbéra ẹ̀ bó ṣe ń rìn bó nǹkan tó ń ṣe. n gbọ́ bá fi 60. tó ti darúgbó ṣé ẹ̀ ní pé lárúgbó ni á pé lárúgbó náà but ideally it should be from 60 upward. Mrs. Raji gẹ́gẹ́ bí olùtọ́jú arúgbó èwo ló tọ́ láti máa fi fún arúgbó lóúnjẹ ṣíbí onírin ni àbí oníke àbí rọ́bà. tá à ní kàkún abuse ìyá mi ọlọ́fin tó nígbà tó wà láyé ẹ̀tẹ̀ tí wọ́n wà ní Ṣàngó Òde. ẹ̀tẹ̀ tí rúpọ́ ti ń dàgbà wọ́n dẹ̀ fẹ́ fún wọn lóúnjẹ. well because of their dentition. okay ṣíbí oníke. rọ́bà ńkọ́. nǹkan tí mo rọ́bà. rọ́bà yàtọ̀ sí ke o. ok rọ́bà yàtọ̀ sí ke ok ó wọ́n lẹ́nu a máa kọ́ wọn lẹ́yìn. brushing náà ńkọ́. Brushing soft brush ló yẹ ká rọra máa lò nǹkan la máa ń lò fún wọn. ṣáàtì máa bá wọn fọyín ni. no èyí tó bá ẹlòmíì lè wà tẹ́ pé ó lè tọ́jú ara ẹ̀ ní arúgbó bàbá area 90 bẹ́ẹ̀ ni tó dẹ̀ ṣì ń wẹ̀ fún rẹ̀. gbogbo àwọn nǹkan tá à ń sọ a lè change ẹ̀ fún wọn tó bá ti ń dàgbà bí. bẹ́ẹ̀ ni tó bá ti ń dàgbà. ṣíbí wọn. bẹ́ẹ̀ ni ká jẹ́ kọ́ mọ̀ but it's just that when you are changing anything in making any decision for the elderly and even for anybody they must be carried along. ó má dàbí ẹni pé òun fọ́ọ̀sẹ̀ lé wọn lórí. wọn ní ìgbà wọn máa sọ fún yín pé bá ṣe ṣe láyé ìgbà kan. wọn á gbé èmi mo bí ẹ. bẹ́ẹ̀ ni o lè sọ fún mi pé báyìí ni kì í ṣe wá ṣe báyìí bẹ́ẹ̀ ni. so wọ́n tá bá ti jẹ́ kí wọ́n mọ ìdí tí nǹkan fi yàtọ̀ tí nǹkan change ẹ jẹ́ kó mọ̀ pé àwọn dáàdì mọ́mì
nígbà ayé tiyín tí máa gbé yín jáde nísìn bí ìgboro ṣe rí nígbà tiyín ni kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn o so carrying them along yẹn gbogbo nǹkan tá a bá ti introduce sí wọn wọn máa accept ẹ but tá a bá kàn ní ó yá nǹkan tẹ́ máa lò nìyí wọn ò ní gbà o. ẹ̀yin gẹ́gẹ́ bí olùtọ́jú arúgbó kí ni àwọn ìrírí yín lọ́dún àwọn arúgbó tẹ́ ń tọ́jú tí ẹ lè sọ fún wa gẹ́gẹ́ bí ìmọ̀ràn. ok fún gẹ́gẹ́ bí ìmọ̀ràn nípa oúnjẹ jíjẹ mo ti rí arúgbó tó jẹ́ pé nígbà tí mo lọ sọ́dọ̀ ẹ̀ àwọn òṣìṣẹ́ wa tó ń bá wọn ṣiṣẹ́ ta lọ kí wọn mo ti rí arúgbó tó jẹ́ pé wọ́n ní bisikíìtì súwìtì gbogbo nǹkan tí a ní kárúgbó má jẹ yẹn ni ìyá yẹn ń jẹ ìyá náà dẹ̀ pẹ́ láyé tí wọ́n fi dàgbà àmì tí wọ́n kàn tó di pé wọ́n dẹ̀ ń jẹ gbogbo nǹkan tán dẹ̀ ń jẹ nìyẹn. ṣé torí pé ó bá wọn lára mu torí pé ó bá wọn lára mu ni àbí torí wípé. nǹkan tí wọ́n fẹ́ràn nìyẹn ó sì bá wọn lára mu. Even though we try to talk her into stopping it. Okay. But mama ní nǹkan táwọn wọ́n dẹ̀ jẹ bọ̀ ṣùgbọ́n a rí i pé kò fa àìlera fún wọn. àwọn arúgbó kan wà tó jẹ́ pé alcohol ló ti mọ́ wọn láti lẹ̀ tí wọ́n máa ń mọtí àbí fífà náà bẹ́ẹ̀ àbí cigarette or something. mi rò pé àwọn yẹn mi rò pé yẹn lè mọ àwọn lára mi rò pé. But I know of somebody that died at 94. tó jẹ́ pé ó dẹ̀ ń fa sìgá bẹ́ẹ̀ ni okay well. ó ń rìn tó ń wa mọ́tò fúnra ẹ̀ ẹni tó ń sọ yìí. nǹkan tó bá wọn lára mu nìyẹn ẹ̀sọ́ òkè tá a bá ti ń bá wọn sọ pé tó wọn dẹ̀ stop a dẹ̀ rí i pé kò ṣe wọ́n nìkan kan á fi wọ́n lẹ̀ náà ni o because a lè gba nǹkan kan lọ́wọ́ wọn tá a bá ti gba nǹkan lọ́wọ́ wọn by force ó lè jẹ́ pé nǹkan tó máa jẹ́ kán tètè kú nìyẹn. mo mọ arúgbó kan tó jẹ́ pé ìgbà tọ́mọ ẹ̀ wọlé ọkọ wọ́n bá wò ó pé ẹ kú ti darúgbó wàhálà tẹ́ ń ṣe níbi tẹ́ wà yẹn. ẹ máa bọ̀ lọ́dọ̀ wa ẹ kúkú máa bọ̀ pé a máa bá ọmọ tó ń lọ ibiṣẹ́ a kúkú máa bá tu máa ní òun ò rọ o ibi tí ìyá yẹn ń gbé ó ń tajà ni. tó ń rérò ìyá yẹn ó gbọ́ Ghana ó gba Hausa so tó bá ti dé ìlú yẹn tó wà tó bá ti dé ẹ̀gbọ́n àwọn tó jẹ́ Hausa tó jẹ́ Ghana tó jẹ́ gbẹ̀ ọ̀dọ̀ wọn náà máa wá dé sí pé. torí wọ́n gbédè wọn. wọ́n bá mú ìyá lọ bí tí ó ti jókòó ní flat. ẹ wá wo irú ìyá bẹ́ẹ̀ yẹn so kò sígbà tó ń fi lòdì sí ìfà ìkọ̀kọ̀ tí àyẹ̀ bá wá sí ìlú tó wá kí àwọn ọmọ ẹ̀ gbogbo àwọn oníbàárà wọn nílé ọmọ máa pè pé grandma ti mí sí ìbólẹ́wà grandma ìbólẹ́wà kíní kan àwọn fẹ́ ra gbá ní àwọn fẹ́ ra wọn ọ̀dá wọn lóhùn kíní kan ó dìgbà àfìgbà tó bá padà ìyá yẹn dẹ̀ nìyí wọ́n ṣe ń dàgbà sí i òní wọ́n ṣe yékéyéké sí i ẹ̀yẹn wá máa wò irú ìyá yẹn ká ti wá ní rárá o ẹ máa bọ̀ wá jókòó tí ọmọ yín ni kó máa wà ní ilé kó wà láǹtí tó nítorí pé mú wọn wá tẹ̀jẹ̀ kó máa ṣe tí wọ́n ṣe lọ nítorí tí mú wọn lára yẹn gan ó lè jẹ́ kó tètè mú ẹ̀mí wọn lọ. So like I said earlier on, you tailor their the care you will give to them towards their unique needs. You find out what has been working for them. Bọ́n ṣe ń dàgbà, then you keep on giving them such care. Sọ̀rọ̀ ó dà pé concentration wa fẹ́ pọ̀ jù lórí àwọn obìnrin àwọn bàbá wa àwọn àgbàlagbà àwọn grandpa mi sì wà gan tó ń dẹ̀ wà active tó ń tún wà live irú kí àwo la lè fún àwọn bàbá yìí. kí àtà lè fún wọn irú grandpa tí ó bá jẹ́ pé bóyá tíyàwó ẹ̀ náà bá ṣe wà láyé pẹ̀lú ẹ̀. ìyàwó lè wà ìyàwó lè máa wà. Well mo mọ̀ kí most of the time àwọn ọkùnrin wa wọ́n máa ń fi òbí ẹni wípé ìyá ni ọmọ fẹ́ràn jù. ẹ gbà bẹ́ẹ̀. They feel isolated. láwọn àgbàlagbà ọkùnrin bẹ́ẹ̀ni wọn fi ìyá wọn nìkan ni bẹ́ẹ̀ni tó bá ti ń dàgbà. ẹ̀dẹ̀ mọ́kọ́ tó fà á ní pé ṣẹ́rí tí àwọn ọmọ bá ń grow lóòótọ́ ṣé bí ìyá náà lọ́mọ máa ń bá ta ló ṣe làálàá ṣe wàhálà ń gbà yẹn. bó ṣe kí bàbá náà ṣe wàhálà o má jẹ́ ká ṣe mistake o bàbá náà ṣe gbọ́dọ̀ pé bàbá yóò jáde lọ wá oúnjẹ lọ ni. ìyá àtàwọn ọmọ jọ wà nulẹ̀. ìyá àtàwọn ọmọ lọ́wọ́ sábà jọ wà nulẹ̀ bọ́lá ń ṣe dá nìyẹn. so tó bá ti wáyé tó bá ti wá dàgbà lóòótọ́ ẹ rí i pé ẹ̀yin gan sìn mi mọ́ ó fẹ́ dá mi lójú pé tẹ bá délé nísìn tó bá pé màmá ṣì wà àti bàbá wà máa mi lẹ́kọ̀ọ́kọ́ jókòó sí. so irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó yẹ ká bẹ̀rẹ̀ sí ṣe consciously wípé tí n bá délé nísìn báyìí. ọ̀dọ̀ dádì ni kí n lọ. ẹ jẹ́ kí n kọ́kọ́ kí dádì náà kí n tó lọ kí mọ́mì. ṣé wọ́n máa jealous nípa yẹn ni. àwọn bàbá mi from experience pé mò ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn àgbàlagbà mo ti rí yẹn wọ́n máa ń jealous. so wọ́n máa ń complain. housewife kọ́ ọ̀tẹ́ pé wọ́n ráyè fọmọ táwọn wà pẹ̀lú ọmọ ṣé bàbá yẹn wá jẹ̀bi lóòótọ́ ni torí pé òun wá wọ́n ṣe máa jẹ́ lọ. ẹ bọ̀ kó ṣe pé ìyá ló kàn dídì pé ọmọ jókòó pé wo èmi ni kò fẹ́ràn mọ́ fẹ́ràn bàbá ẹ̀ o ṣàpè iṣẹ́ sí bàbá àti ìyá ló jẹ́ pé mọ́ consciously or unconsciously. Cherry ó wá yẹ ká work on àwọn ọmọ náà
àti gbogbo àwọn ọmọ bọ́n ṣe ń dàgbà nísìnyí àtàwọn bàbá kán work on kán ensure wípé ibi táwọn bá ṣe ń ṣe wàhálà kiri kí wọ́n rántí pé kí fáwọn ọmọ àtìyàwó ẹ jẹ́ kí n gbé yín jáde kájọ ṣeré lọ. so wọ́n lè wà together bẹ́ẹ̀ ni ẹ kọ́kọ́ wọ́n lè bond pẹ̀lú ìyá àti kìnìún náà kọ́dẹ̀ then ọkùnrin ibi tí àwọn ọmọ bá ti ń wò pé bàbá yìí ó ń fìyà jẹ ìyá wa láti kékeré táwọn ọmọ bá ti rí bẹ́ẹ̀ tí wọ́n bá tán fi máa dàgbà tán bá dàgbà tán wọ́n máa ní ó ń fìyà jẹ so á jẹ́ kí wọ́n fi bàbá yẹn lẹ̀. even kò má jẹ́ kó jẹ́ pé àwọn gan ló láṣẹ jù àbí nǹkan kan gan but tí wọ́n bá tán bá ti fi hàn pé bàbá wọn ni so ọkùnrin àwọn ọkùnrin ní iṣẹ́ láti ṣe láti fa torí ọjọ́ ogbó kó tó dọjọ́ ogbó ń sìn ẹ ra àwọn ọkùnrin míì gan tán bá kúrò níbi iṣẹ́ ó dalẹ́ kan tó lọlé o wọ́n dẹ̀ jáde lọ náà ni bẹ́ẹ̀ni kò lè wọlé lọ́sàn-án débi pọ́ máa rójú ẹ̀. ọmọ àti sùn kó tó wọlé. àwọn kan wà tán máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà lóòótọ́ ṣùgbọ́n àṣírí àwọn tó yẹ pé àwọn kan wà tán wà very very irresponsible but àwọn kan wà tó yẹ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn lóòótọ́ but they are still responsible tó yẹ pé nǹkan tí wọ́n nílò nílé owó school ọmọ ni wọ́n san kò sí bond but kò sí bond so men should begin to work on ensuring that there is bond between them and children because of torí ọjọ́ alẹ́ even àtìyàwó gan àtìyá àwọn ọmọ torí ọmọ tó bá rí i pé bàbá àwọn ò fẹ́ràn yẹ inú ẹ̀ ò ní dùn then ṣé wá rí àwọn ọmọ náà ó yẹ káwọn ọmọ náà kàn rò ó pé bàbá yìí dẹ̀ sanwó school mi o. ó sanwó olókọ́lé tá à ń gbé o olófún wa lóúnjẹ o olófún wa lóúnjẹ o so nǹkan tá a bá wá máa ṣe náà kí a fi ẹ̀mí Ọlọ́run sí ká rántí wípé ó yẹ ká tọ́jú wọn then tá a bá ti wá rí i pé wọ́n wà jealous ká má sọ pé àmì ìran wọn o tó bá máa wà jealous kan wà lẹ́sùn ẹ jẹ́ ká try láti wá fà wọ́n mọ́ra. bó ṣó yẹ kí bàbá rò bẹ́ẹ̀ ṣá wípé ìyá ẹ̀ nìkan ló ń kọ́kọ́ lọ. kò yẹ kí wọ́n rò bẹ́ẹ̀. ìyá ẹ̀ ló máa pè tó bá ní pé mọ́mí ṣé dádì wà bẹ́ẹ̀ ó yẹ gbé fóònù fún dádì. dádì wọ́n lè ní kí ló tó pè mí kò mọ nọ́mbà mi ni. ohun tó fẹ́ fi bá mi sọ̀rọ̀ lórí fóònù tí mọ́mì náà ni a fi sọ̀rọ̀ tó bá pé fóònù mi. wọ́n ní wọn pé àwọn but ẹ jẹ́ ká sọ tòótọ́ naturally tó bá ṣẹlẹ̀ tó ẹ mọ̀ pé reverse tó máa yẹ pé dáàdì for some time tó bá ti wá rí i pé bóyá ìbọn tó bá ti wá yá gan wọ́n lè ṣe pé ẹ pé dáàdì lé ní kó jẹ́ dáàdì mọ̀ àkọ́kọ́ wọ́n á sọ di routine. bẹ́ẹ̀ ni consciously we need to do that for them because ṣe mo wọ́n ti dàgbà to make them happy ṣe mo ara ọ̀nà láti tọ́jú àwọn bàbá nìyẹn. She get to make them happy so that because psychologically and emotionally they are having problems. Àwọn obìnrin táwọn ọmọ bá ti emotionally psychologically and emotionally. lọ́jọ́ ogbó. Especially tí àwọn ọmọ wọn bá ti ń dàgbà tá ń lọ ṣe táwọn àyà ń lọ ṣe lọ́jọ́jọ́ mọ́ àwọn bàbá ló máa ń wà nílé. Bẹ́ẹ̀ni. Ṣé à ní pé kí ṣé àbúyà kó lọ ṣe lọ́jọ́jọ́ mọ́ ó fi dádì sílẹ̀ lọ́jọ́ ogbó àbí báwo la ṣe fẹ́ ṣe ṣàmàkàn méjèèjì lọ. In fact mo tẹ̀ tí mo àwọn bàbá tẹ́ pé tó bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀ wọ́n máa ń yẹmọ culturally nílẹ̀ Yorùbá ẹ mọ̀ pé Yorùbá especially àwọn ọkùnrin wa àwọn lọ máa gbélé àná mi lè ṣe yẹn. ìlú ẹ lọ kú bẹ́ẹ̀ ojú wíńdò wọn ti gbé pẹ̀ jáde so wọ́n máa ní báwọn ò lè lọ torí culture wa ni. bọ̀ wọ́n fẹ́ lọ ṣọlọ ìyá fẹ́ lọ bọ́ ọmọ ẹ̀ tọ́jú ọmọ tó bímọ. irú ìyẹn ṣe rí a ní láti gbogbo nǹkan la ní láti ṣe ètò sí tó bá ti di pa ti fẹ́ lọ ṣé àpégbà kan kò kí ń sírú ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ mo rántí pé láyé àtijọ́ nígbà yẹn tí ọmọ bá ti ń marry tó bá ti jẹ́ ọmọkùnrin inú ilé la marry sí. But things have really changed now tó jẹ́ pé bàbá àti ìyá ni so in that and nísìnyí ẹ rí pé the trend of things is such that àwọn ọmọ kéékèèké a nípa ń lọ Canada àwọn wa greener pasture lọ gbogbo wa ti lọ àwa kò yá àti bàbá. àwọn náà lè jẹ́ ọmọ 5 and 6 ara wọn. láti ẹlẹ́ran so tó bá ti wá jẹ́ pé ọmọ kan bímọ tí wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀ yẹn irú tó bá jẹ́ pé ìlú òyìnbó ni káwọn méjì lè jọ lọ bẹ́ẹ̀ ni wọ́n ṣe sanwó tíkẹ́ẹ̀tì dáàdì wọ́n sọ tí mọ́mì náà. so tó bá dẹ̀ ti débẹ̀ tó bá jẹ́ pé iye ọjọ́ tán bá lè ṣe kán jọ ṣe ṣe rí bàtà oríṣiríṣi lájọ wọ̀ nǹkan tó work fẹ́yìn lè má work. so feminism àwọn kọ́pù wo lọ síbi iṣẹ́ ìyá àti bàbá náà lè keep company ara ṣùgbọ́n àwọn ọkùnrin máa ń yarí ńgbà mi wọ̀ nílò. bàbá rí ọkùnrin tó wá yarí ṣe rí obìnrin yẹn náà àtàwọn ọmọ understanding ni o. kò ṣe dandan pé àṣemọ́mí ò wá ní bá mi tọ́jú ọmọ ni. bẹ́ẹ̀ni understanding ni ṣẹlẹ tó bá jẹ́ pé bàbá lè gbà wípé kò tí bá ti lọ ká fìyàn sọ́dọ̀ yín kó máa tọ́jú yín kán wáyàn kò dúró sí bàbá láti ṣe pé kí dáàdì lọ́mọ fi agbádá lọ lọ́ta. kán á mọ ra búrẹ́dì kán mọ pọmọ nébọ̀ kó á bọ̀ ra búrẹ́dì. kò yẹ kó rí bẹ́ẹ̀. Mrs. Raji kí ni nǹkan tí a lè ṣe bí àwùjọ láti fi lè dẹ́kun ìfìyàjẹ àwọn arúgbó wa. àwọn nǹkan tá a lè ṣe ní àwùjọ láti dẹ́kun ṣe ojúṣe gbogbo wa ni
pé àti ṣe akitiyan láti fi láti dẹ́kun ìfìyàjẹ àwọn arúgbó ojúṣe gbogbo wa ni láti inú ilé ọ̀pọ̀lọpọ̀ láti sọ láti ilé pé gẹ́gẹ́ bí ọmọ sí òbí pé bàbá ká mọ̀ pé nǹkan tó ń dùn bàbá mi nìyí yẹ make sure pé kò rí bẹ́ẹ̀ mọ́ ká mọ̀ pé nǹkan tó ń dùn ìyá mi nìyí yẹ make sure pé mi ò rí bẹ́ẹ̀ mọ́ kò rí bẹ́ẹ̀ mọ́ then ní inú community náà tí wọ́n ń gbé ṣẹ́rí mo find out pé working with the community mo find out pé a lot of communities wọ́n ní nǹkan tó ń pè wọ́n ń ṣe community association wọ́n dẹ̀ ní community halls. So in these community halls, they can begin to organize programs in the community halls such that our elderly, in fact, they can buy all this ayo, ludo. Bẹ́ẹ̀ni. Wọ́n fi wá nàjú. Anyway, in those days, nígbà tí o ti sí fence. Abeg ọdún. So then there was no isolation. There was no emotional problem. Wọ́n ní time association. Bá ti ṣe fẹ́ǹsì nísìn. Àti ṣe fẹ́ǹsì nísìn. Àti tì wọ́n mọ́lé. Bẹ́ẹ̀ni, àti tì wọ́n mọ́lé wọ́n kọ́kọ́. So but when the first àti wá ṣe yẹn community hall yẹn tó bá ti rí pé wọ́n ṣe meeting wọ́n rí pé wọ́n ti ra yàn tó wọ́n jọ fẹnu kò pé ṣé ká ra yàn tó bá ti dìrọ̀ lẹ́jọ́ Saturday kan tí wọ́n ní nǹkan kan ṣe. kan kún wá síbẹ̀ àbí kan jáde wá síbẹ̀. tí wọ́n bá ti ta community land àdúgbò tí wọ́n bá ti ta community land mọ́lẹ̀. What I'm saying is most communities have community hall. wọ́n ti ń ṣe landlord meeting. bẹ́ẹ̀ni tó máa ní community hall. iwájú ilé chairman. tàbí sitting room chairman lẹ́lòmíì. yes. but àwọn communities kan they are having it now but tó bá yẹ pé wájú ilé ibẹ̀ náà ni wọ́n ń lò bẹ́ẹ̀ ni tí kíkọ́ kan gbà wọ́n láyè ṣe rí tí wọ́n bá ń jẹ́ káwọn àgbà láàrin ara wọn nínú community lásán gan tí wọ́n wá ń bára wọn ṣeré ṣe pé wọ́n rí pé tọ́jọ́ jẹ́gbẹ́ wọ́n lè bára wọn sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ pé wọ́n rántí ara wọn túká wọn ní máa feel bí pé mo ti darúgbó kò sẹ́ni tó ń bá mi sọ̀rọ̀. That's within the community. So social isolation is cancelled then within the community. Then even at our faith-based organizations too. Churches, mosques, asalatu. Then we have part to play in our different church programs. We can organize. Organize children party. In fact, they can have a weekly meeting for them where they will always come around. Normally interact. They will interact. And Sherry, human being, we are religious in nature. Like me tell me, nǹkan tó dùn wá lọ́kàn, tó jó wá lọ́kàn. Ẹ tó bá jẹ́ pé Christian ni, bẹ́ẹ̀ ni tí ibi tó bá ti sọ. Tó rágbàlagbà ẹgbẹ́. Then wọ́n fi ọ̀rọ̀ inú Bíbélì, wọ́n fi jọ sọ̀rọ̀ ń pa ẹ̀. Pé nǹkan tí àwọn ọmọ mi máa ṣe fún mi tó ń dùn mí ni, wọ́n fọ̀rọ̀ inú Bible, wọ́n fi túká lọ́kàn wọn. Tó bá jẹ́ pé inú mọ́ṣáláṣí náà ni, ibi tó bá ti jọ ń ṣe, tó bá jẹ́ pé wọ́n sọ síta wọ́n fi ọ̀rọ̀ nǹkan tí alájí tí Ànábì Muhammad sallallahu tó sọ nípa nǹkan báyìí nìyí we call it spirituality. Then ṣe mọ àwọn tó ní ẹ̀sìn ìṣẹ̀ṣe náà tí wọ́n bá jọ ń ṣe bẹ́ẹ̀ yẹn so that's due to religious kìíní nìyẹn. So at the governmental level now they should come up with policies. Well, like policies. Láti ensure pé maybe even for caregivers maybe there's an allowance stipends can put in place for homes tó bá ní elderly. Okay, kàn kún wọn lọ́wọ́. Kàn máa kún wọn lọ́wọ́ láti máa ṣètọ́jú wọn. That is one. Even for the social medias bí eléyìí tá a ṣe yìí governments can come up with activities organize programs. For the elderly. And that's for social medias that your own role too. Media generally. Yes, but you need resources. So government. That is what we are doing. Yes. Like this awareness that you are doing, you will need more of it. Bẹ́ẹ̀ni, irú ẹ̀ ní ìbá ẹni sìn. Lẹ́yìn pé mo wá síbí ìbá ẹni sìn, mi ò rí ibi tá tó ti ṣe nǹkan kan mí mọ̀ nípa that this. Pẹ̀lú bí ènì ṣe jẹ́ àjọ ọjọ́ gbígbógun ti gbogbo aládé máa darúgbó. Gbogbo aládé máa darúgbó. Àfẹ́yìn tí ò bá gùn lẹ́mìí ló kù. Bẹ́ẹ̀ni, gbogbo aládé ń gbàdúrà àfẹ́kú. Bẹ́ẹ̀ni o. Àfẹ́kú, yet we are not, we are not taking cognizance of the elderly. A lot of things that we're supposed to put in by the government, individuals, different bodies, different organizations, we are not putting it into place. Àwọn àgbàlagbà yẹn náà ẹ bá gbà wọ́n mọ̀ràn, àwọn arúgbó yẹn kó tó di pa màmá lọ. Okay, so àwọn arúgbó wa náà, ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan yàtọ̀ sí. Things are really wọ́n fi wọ́n sílẹ̀. Then nǹkan tó wá ń trend nísìn ni pé ká gba caregiver. Nǹkan bímọ mẹ́rin tí ọmọ mẹ́rin kan ti lọ Canada wọ́n ti lọ kínní. Àwọn náà dẹ̀ rí i pé tá a bá ní pé kí ìkan máa lọ kó dúró tí wàá kó máa tọ́jú. They should ensure that medically gbogbo nǹkan tí wọ́n bá fún wọn measures tí wọ́n put in place fún wọn pé kí wọ́n máa gbà bí okay oògùn báyìí ló yẹ kẹ́ ẹ lò. Àárọ̀ ló yẹ kẹ́ ẹ lò ẹ má lò lálẹ́. Tó bá ti ní doctor ẹ gbọ́dọ̀ wá kẹ́ wá lọ rí doctor kọ́ máa ń gbé wọn lọ kọ́ máa nípa àwọn òun lọ kó wọn lọ
so táwọn ọmọ bá ti ń gbà wọ́n nímọ̀ràn kọ́ máa gbọ́ then tí nǹkan bá wà tó ń dùn wọ́n lọ́kàn kọ́ pe àwọn ọmọ wọn kọ́ máa bá wọn sọ pé nǹkan báyìí báyìí ó ń dùn mí lọ́kàn so once you express yourself nǹkan báyìí ń ṣe mí o wọ́n á lè mọ bọ́n ṣe máa. ẹ tí ì sọ̀rọ̀ nípa àwa tá a lárúgbó kí ni ìmọ̀ràn yín from your experience fún àwa tá a ní arúgbó lé. àwa tá a lárúgbó ṣe rí nǹkan tá à ń pè ní abuse yẹn ó ní different forms ẹlòmíì lè wò yí pé after all ṣe mo máa ń ná wọn. àbí omi ìná wọn náà. ó kọjá abẹ́yẹn. fún wọn lóúnjẹ yẹn mo ń fún wọn. ìyá àbí bàbá tẹ̀kàn gbé síbì kan ẹlòmíì àní ṣe bí mo ṣàfowó ránṣẹ́ sí wọn lóṣooṣù at times àwọn arúgbó yìí gan wọn fẹ́ẹ́ ní ìdánwò wa because mo ti rán àwọn arúgbó tẹ́ pé wọ́n ṣe ṣiṣẹ́ nǹkan tí wọ́n need ni wípé kán máa rí wa lóòrèkóòrè. ká máa lọ wò wọ́n. bẹ́ẹ̀ ni out of our busy schedules we should ensure.